ادعوا إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ṣe ajì ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bí ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní mọ́kà àti mọ̀dínà oúnjẹ àjẹpọ́nlá lójoojúmọ́ sísàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀ ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà àǹfààní sísanwó ajì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn láti wádé iléeṣẹ́ alẹ́ amọ́nà travels and tours a wà ní ìpínlẹ̀ ọ̀yọ́ ní NH/1394 lẹ́gbẹ̀ẹ́ akílápá compound ìdí ìkan ògùn pa ìbàdàn tẹlifon 08134502484 09054645088 bákan náà la tún wà ní ìpínlẹ̀ ogun ní ọwọ́ mi torí central most ìdí àbá abẹ́òkúta tẹlifon 08035242318 00059572761 bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ kwara ní number 4 kọlábù kóyè street Olympics Hotel lẹ́yìn ni ìlọrin bus terminal tanke ìlọrin telephone 08108176514 bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè north america ní number 26 mon road winnipeg manitoba canada telephone +12049149974 +23470208789 al amana travels and tours ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ìyẹn gan ni lógo wa
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الأمين وعلى آله وصحابه وسلم أدوبة فون ولون غبا أترو عليكم إكياتي جفون أشواجوا النبي ومحمد صلى الله عليه وسلم ikiatige na ko ma lori annabi ni ko olon ko ba wa ke gbogbo awon ara ile annabi olon ko ba wa ke awon sahaba ko ba wa ke gbogbo awon ti won rin loju pon annabi ti so fi dijo gbe ndi alkiyama olon ko ba wa ke gbogbo awon afa wa ti won ti lo baba wa ni madul arabi baba wa sheikh kamaluddin baba wa sheikh adam abdullah ala lori gbogbo awon afa ti won ti lo olon ko ba wa ke won olon ko ba wa salekun ikiatige fun won awon ti won ku laye nu awon afa wa olon ko ba wa lo kuba lo ra emi won olon ko ba fun won lalafia ara wala la ilaha illallah muhammadur rasulullah aki gbogbo eyan mo ya wa ninu es islam aki yin ni kiki ola kiki ola pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh eleyi ti amu wa fun wa lale oni oni a fe bere awon ibere kokan lowo awon afa wa oluko wa sheikh sulaiman olayinka alaseye na kibal abrar hafidhahullah olohun ko ba wa lore mi afa wa alawon ibere kokan lati bi won lori oro esin islam pe se ninu esin wa yi sawon afa wa lo ye ka nife ju abi esin olohun oba ta lo ye ka defend ninu esin olohun ati awon afa wa so ara awon ibere ta fe bere lowo awon afa wa ni ale niyan e je ki n gbe sheik wa wole ki won wa ma ba wa yan na ne awon ibere ta fe bi won po lolokun ojo kan a ma mu lese ese ni lese ese olohun je ki awon afa wa olohun je ale gbadun won pe wala la ilaha illallah na assalamu alaikum assalamu alaikum mi ori yin na mi o ti ri yin na mo ti ri yin sin bayi ahlan wa sahla e ku ojo meta e ku ise olohun olohun yo ba wa san yin ni esun olore olohun yo ba wa salekun mimo yin olohun ba wa salekun dada fun yin ola la hawla wala quwwata illa billah na iti a se gbe yin wa lale toni e je kin kokko bere lori ẹtì ẹ̀kọ́kọ́ bá wa sálámọ̀ sáwọn ará ilé náà ẹ bá wa kọ́kọ́ kí àwọn ọmọ ìyá wa ẹ má bínú ẹ dákun torí ọlọ́run. wàhálẹ́kùmù sàlámù wàhálẹ́tùlá ọba àkàtù mo ṣe ṣí máikrófóònù yín sìn ni mi ò tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà akínyìn ẹkùjọ́ mẹ́ta ẹkù iṣẹ́ ọlọ́run ọba ọlọ́run yóò bá wa lékun gbígbàdúrà yóò bá wa lékun ìmọ̀ yín ọlọ́run kò ní jẹ́ kó rẹ̀ yín gbà kankan ọlá la ilaha illallah. Alakoko nti a fe biyin lale yi tori bere ta fe biyin ta fe ke ba wa yanan na e po amo video kan o n jara iran e ti mori laaro oni tori n ta si fe soro le lori na o n niru nti mori to je jade ninu video na pe se afa wa lo ye ka ma daabobo ni ló yẹ ká máa nífẹ̀ẹ́ ju ẹ̀sìn ọlọ́run ọba lọ ni àbẹ́sìn ọlọ́run ló yẹ ká nífẹ̀ẹ́ ju àwọn àfọ́ àwa lọ. So òun náà ni mo ṣe wá wò pé fídíò tí mo rí láàárọ̀ yìí kò ń ṣẹ̀yìn ló yẹ kí n bi àfọ́ àmì ló yẹ kí n ní kán wá tìrìtì àmọ́ nítorí pẹ́yìn la ní lálẹ́ ìtẹ́ fẹ́ ṣe program fún wa ni mo ṣe ní kí n bi torí ẹ̀yìn gangan náà lẹni náà kọjú fídíò náà sí ló dárúkọ yín nú ẹ̀. Fídíò yẹn bóyá kí n gbé wá tẹ bá gbà mí ní ààyè tẹ bá fún mi níyọ̀nda kí n play ẹ bí ìṣẹ́jú méjì àbí ìṣẹ́jú kan káwọn èèyàn ó gbọ́ torí tí àfọ àwa bá ń ṣèbàjẹ́ nínú ẹ̀sìn táwọn èèyàn bá ń sọ n tó tọ́ fáwọn ọmọ kí o ní pé káwo bí a ṣe ṣàtúnṣe ní ti dáadáa kì í ṣe páwọn a máa threatened àwọn tán bá ń sọ pé a borúkọ yín jẹ́ a tú àṣírí yín ń tà mọ̀ nípa yín àwa náà sọ síta nítorí pé ẹ̀ ń correct àfọ àwa so inshallah tẹ bá ti fún mi ní ìyọ̀nda kí n play fídíò náà láàrin bí ìṣẹ́jú mélòó kan náà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم
مالك يوم الدين اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى أهله وأصحابه الذين تبعوه في ساعة العسرة رضي الله عنهم أجمعين أما بعد أستفتحوا بالذي هو خير إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نهى lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún ọlọ́run tá a sì tọ ìkẹ́ àti ìgẹ̀ fún iṣẹ́ ńlá ní ọba mahama àwọn sọ̀hábà nábì àwọn tábì àwọn àtúbáhùn tàbí rìn àti gbogbo àwọn ẹni ọlọ́run pátá tí wọ́n ti papòlà lọ sọ́dọ̀ ọlọ́run tí wọ́n gbìyànjú lọ́nà kan àbọ̀ náà kejì sójú ọ̀nà islam pé kí iná islam kó bá má parẹ́ kí òkìkí iráná islam kó máa kàn lọ tí wọ́n ti parọ̀ lọ sọ́dọ̀ ọlọ́run ọ̀nà bá kẹ́ wọn ọ̀nà bá gẹ̀ wọn fi wá dọ́ gbogbo àwọn afárá pátá ní ìlú Nàìjíríà lápapọ̀ àti ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti parọ̀ lọ sọ́dọ̀ ọlọ́run tí wọ́n gbìyànjú kan lọ́nà kan àbí lọ́nà míì ti láti lè fi iye iná islam pé kó bá má kú kó bá máa lọ bẹ́ẹ̀ nílẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá lápapọ̀ ọ̀nà bá kẹ ogun lápapọ̀ lálẹ́ ní iye nìkan lẹ̀ ọ̀nà bá gẹ̀ wọ́n ó fi dórí àwọn Mọ̀lánà Sheikh Ládàyanrí Adam Abdullah Adigilori ọ̀nà bá kẹ wọn ọ̀nà bá gẹ̀ wọ́n ààyè tí wọ́n fi ilẹ̀ tí ń ṣe Mọ́ríkàz ọlọ́run má bàjẹ́ Mùjírù Mọ́ríkàz ọ̀nà bá kún ọba wà pẹ̀lú wọn ó fi kárí gbogbo ààyè táwọn ẹni ọlọ́run fi ilẹ̀ gbogbo àwọn tí wọ́n mójútó ọ̀nà bá dúró tẹnu kọ̀ọ̀kan wa eléyìí láàrin ìṣẹ́jú kan àbí kejì eléyìí máa jẹ́ ìkìlọ̀ fún arákùnrin kan tí ń jẹ́ Sulaiman Aláṣeyẹ lérí títọwọ́ bọ ìjẹ́ èèyàn afáwa lérí títọwọ́ bọ ìjẹ́ èèyàn afáwa ní ìtọwọ́ bọ tí ò dá tí ò bá wa láàká yìí tó wá ń gbé sábẹ́ ń gbóhùn ṣe dáwà kí eléyìí tí a sì ti sọ ní gbogbo ìgbà fún tóbi jẹ́ wípé Sulaiman tá à ń sọ yìí ó ti wá bá wa wípé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀ dáwà òun lòun máa ṣe ìta àdẹ ń sọ yìí a sọ fún ẹ pé kó má ṣe dáwà àbí kó má fàáfàá lésì àmọ́ a sọ fún ẹ níkọ̀rọ̀ a sọ fún ẹ gbangba pé ìjẹ́ èèyàn afára nítorí ìtọ́lá àtànàbọ̀wá mọ̀hámà má fọwọ́ kan lérí wípé òfẹ́ sọ pé òun ṣe dáwà ní àdẹ ti sọ fún ẹgbẹ́ pé sọ tí o sì gba ìkìlọ̀ eléyìí túmọ̀ sí wípé ọmọ lẹ́ńlẹ̀ ni ẹ tí o ṣe gbé sórí bẹ́ẹ̀dì ẹni tó bá ń ju ara ẹ̀ pé ọmọ lẹ́ńlẹ̀ lòun tí o ṣe gbé sórí bẹ́ẹ̀dì àwa náà ní tẹ́ bẹ́ẹ̀dì fún ẹ níyẹn kódà ní tẹ́ ní fún ilẹ̀ńlẹ̀ lásán la gbé sí eléyìí jẹ́ ìkìlọ̀ gẹ́gẹ́ bí mo sọ Alkuran ó sọ pé wàmọ́ kúnná máa dìbí iná hàtà nàbà àfàrọ̀ ṣùlà ọ̀nà ni pé àdédé kí ìyàjẹ́ ẹrúkan àbí èèyàn kan àbí ìjọ kan àyàfi kó jẹ́ wípé a gbé òjíṣẹ́ àbí èèyàn a gbé ránṣẹ́ sí pé lágbájá lọ kìlọ̀ fún lágbájá wípé ìwà àbàjẹ́ tó ń ṣe yìí ò dáa a sọ fún ẹ wípé a ní kó má ṣe wọ́n dùn lérí tí mo dìbò bá ṣe àmọ́ ṣe bí hikmati wal mawidati al hasana tó bá sọ lórí ohun tó sọ pé tó dúró lé lórí lélẹ́yìn àwọn ò faramọ́ tí wọ́n sọ kò sẹ́ni tó fẹ́ yí ẹ lọ́wọ́ lórí yẹn àmọ́ kó o máa sọ pé aláìníláàká yìí ni wọ́n kó o máa sọ pé ọ̀rọ̀ òbèrè ló ń sọ kó o máa sọ pé làánú ọlọ́run máa bá wọn eléyìí ó ju ẹnu ẹ lọ ó sì pọ̀ ju ẹnu ẹ lọ tí a bá gbẹ ẹmú pẹ̀lú gbogbo ìwà tí wọn náà wù ta tọ́ ọ̀bọ̀ ìdí èèyàn lé gbogbo tó ń wù níwà nílẹ̀ yìí ìwọ̀gùn ò ní mọ tí ara rẹ tí ó kù sí nígbà tó pé àwa a ní sọ tí a rí nípa rẹ ohun tá a rí tọ́lọ́run sì máa jẹ́rìí wa lérí rẹ̀ ni a sọ nípa rẹ mọ jiná lè nufi sídà fi lọ àwọn ìwà láti wá balẹ̀ jẹ́ o àwa láti wá kìlọ̀ fún ẹni pé kí lè jẹ́ last fún ẹ lérí tí tọ́ ọ̀bọ̀ ìdí èèyàn afá wa tí o bá tún tọ́ ọ̀bọ̀ ìdí èèyàn afá wa àbò sọ̀rọ̀ sáà fá wa nísọkúsọ ó rí ibi tí ara rẹ tí ó kù sí wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin mo rò pé ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn islam ẹ ti rí fídíò kékeré tí mo rọra play yìí àfáà náà èmi ò mọ orúkọ àfáà náà mo dẹ̀rò pé àwọn sheikh wa sheikh ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ yín dáadáa. Náà mo lérò pé ẹ mọ arákùnrin náà bóyá ẹjọ́ wà ní ìlú tẹ wà yẹn ni tó bá jẹ́ pé ẹ̀yin náà ti rí fídíò yìí. Ihun tó kọ́kọ́ attract mi tó pè mí lọ síbi fídíò yẹn ni pé ihun tó fi ṣe caption tó fi síbi fídíò yẹn pé ìkìlọ̀ fún Sulaiman Aláṣeyẹ náà kíbùlà Gínàm òun ni mo rí nígbà tán sẹ́ndì ẹ̀ fún mi. So ni mo ṣe wá wò mo wá gbọ́ ohun tó sọ dáadáa. Alákọ̀ọ́kọ́ ìbéèrè tí mo fẹ́ bí yín ni pé ṣe dá ẹni náà mọ̀ alákọ̀ọ́kọ́ ìbéèrè nìyẹn ǹjẹ́ ẹ lọ bá torí lẹ ti wá bá àwọn pẹ wá bẹ àwọn pé ẹ ní mẹnu bá fún àwọn nínú dáwà yín mọ ẹ máa ṣe dáwà yín lọ ǹjẹ́ tí ẹ ní nǹkan kan pẹ̀lú yẹn ǹjẹ́ ní ẹ ní connection pẹ̀lú yẹn pé láti lọ bá wọn láti lọ bẹ̀ wọ́n. So a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa ẹ dẹ̀ sọ báwo lẹ ṣe mọ àfáà náà ẹ dákun torí ọlọ́run bismillah.
الحمد لله رب العالمين القائل في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله شهيدا هذا وقف الله سبحانه وتعالى أترك يولون فون النبي محمد صلى الله عليه وسلم الله مبارك يولا هنا نجي ويقول أما تيمون مشي يولون دو بنغو أما تيمون تشي يولون ti won si npa ya olorun ti won si pa ya eni kekan bo ti wo tobi to ati bo ti wo je yato solorun nikan bake na nabi sallallahu alaihi wasallam nabi ti je wa pe awon kan na awon jo won ni ye won ni gbo ti won ma be lori ododo so tolorun o si fi ododo yen ti o fi han ti o si fi rin le bi won ti wa ma be niyan eni o ba ba won loruko je eni o ba bu won eni o ba benu atelu won eni o ba so n to ma ti ti o mo pa won yen o ni di won lowo se olorun ti won je awon mo to n soro nu video yi so omo kan ti won poruko e ni ridwanullah ya gbele so na wa ni jordan bi to won ko sheria so won si gbe sheran so won yin ti won fon fun fere re oni fere re fon jade bo te je pe aimose ko morogun e o mu tori bomi gbona tori wi pe a o kere si je ti won gbe ran yen so ti so awon eleyi de re la fil ir wala fil nafir so won la won ko sheria lo to amo ti da wa loju pesin olorun ko la won eleyi o fi imo won defend tori pe afa ni wala ta'man su'al allah anhu buna ba gbo mi atawon mo iware ti won je omo markaz ti won wa ni jordan olorun ni wala ta'man su'a fa ni wala ta'man su'al allah anhu magbagbe o ateni kokan yin na kun kalku ma na ti pe olorun o bi le ri mare bi tawbihin ibere yin o tun wa ni merin dani yo ba ya deni alimta fa hal amilta oni mo lo to ijo fi mo yan sise se awujo ta awujo to ti baje pupo ni to se pe awon eyan gbe ife afa won ife obi won ife ololufe won abi fe elomi na ti won ba pele eyan lodo ti won won wa mo gbe lori ife sheria olorun won mo gbe lori ti olorun ata nabi sallallahu alaihi wasallam kasi mo gbagbe wi pe awon fa ni asira'u bayna alhaqqi walbatili mustamirun ila an yaritha allahu al-ard wa man alayha so ka bere ni bi caption won yen warning fa won wo fun tani lori kile won le lori so abodo jo bere lowo ara wa so kini to da wa po so wo ni se e ko da jo nko ni e to kan wa lodo yin simi abi nkan kan lo fa ama yin duro duro pe ko da ikan ti e ikan comment pe ko da ba fa won ba nlo nu na ohun ready ati tele e wo ilaya e wo ima fi olohun I ma di a olohun ba allah subhanahu wa ta'ala so eyi to jade yi atawon ti won jo kora won jade ko le ma ri be tori wi pe e to ba je dai to si pe pe si alkitabu wa sunna so lata na ma na ni won ti ma paro adaparo mo a ri pe ba fa won o ba soro yo ni a bi wa bu apa yen ni e je e mu lati be yen a se ma du eyin nigba ta fa yin ti ba n wenu sawon fa ri lara e ni bo ta gba na ko ni kan yin lara ta fa yin ba wenu sawon sahaba lara e ni bo ta gba na ko ni dun yin e ta fa yin ba tu aya qur'an ni tukutu e ni bo ta gba na ko ni dun yin emi a ka wo yi pe gbogbo e tele fe se yen e mura si e se e tele fe tu la siri yen adabi te pa ba n to bo ijomo ijomo lo abi afa yen loku ninu esin ko se ni ti o soro ta ni da pada si lodo afa nabi nikan afa yin wa joko kale I wa n ba esin olorun ba aliki ola je eyin na ne wa le n ko esin en ko ime esin anasitum annal ilma amana amtana saitum se gbagbe ni abe se bi eni gbagbe I pe imo te mo ya mana ni eyan markas de wan jordan yen se gbagbe ni wi pe olorun oba aleki ola ohun na lo ye ke wa yonu re ohun lo si je ke beru e e wa gbagbe ni e ipa nabi sallallahu alaihi wasallam oni la ta'ata lima khalukin fi ma'siyati al-khaliq umu mu ni be yen so yi to nko sunu fiki wa ni iro mo yi to soro nsin sunu fiki lo nko amọ opolopo won na ti won wa nbe so alhamdulillah rabbil alamin bibi yato si bibi titọ si yato si titọ soye so bi ba se be ni e wa bota yin wa le se woni npe e won ti wa ba won se ri gege bi se ri ata gbe dani a ma wo maslaha ati bi ata wa ko ma si gbo mi so mi oto so ni ijoko kan pa wa po so emi dere gege gbugbo awon ti won wa nbe na se mo so ajo ma se ta si ma se dada ijomo ya gboro baje so tawa to ba di bi esin abo di bi ododo lajo gbe na woju ara wa nbe ama don se a don se dada nikan nu wa so ndo na pe ah ki na nfa ni ka won ba fa suleiman renrin
eyan bo afa wa awon wa ma gbegbe mara awon ma wa dunu ke ke ni ko ja soro yan jo na lori kini won bo afa yin le lori eleyi lo bi joko ta wa jo joko papo so to je pe ijoko na o pe pupo ta jo fa eyan kini ke kini kan o ni o le ni ti la ta fa won tu a jo soro jo na pe ti la o la fa yin tu ti mo wa ta ko oro olohun ata nabi sallallahu alaihi wasallam eyan o ja be ke dan ko awon afa won ni so ka da fa yin ba ntin dan ko awon afa re abi ba nbe sin je dana ni ka ki kaki eni ti o besin je kan le ba mo lala buru so ka si mo da ko osun bu mi na nta wa fa mi na ri pe ko sin to buru nbe to ra nabi ga mo ni ma ba lo akiwa mi so awa se leyi de pe nto mu omo yi jade to besin dai ke se mo kan lo na te ba wo fagiru se la yu ta won leyi o ni mo tan fe na ju kan le ri ya kan so kan so baje e po ta wa challenge ni mo fun yin gbogbo aye yi eyin mo ka si te wa njo danu so oro en le ri ko leyi oro asiri ko leleyi be ba ti eni e lo tu yin o tun kankan ara yin o dododo wallahi ko da be pa mi se ko dododo kankan duro e bo ta wa se bi se ri ala don ko yin e ko ti ra yin wa tu burhanakum in kuntum sadiqin nuqarinu al-hujja bil-hujja e ja do fe ri gbara won lese e ri to so fun wa bi anabi o se israel wal mira ta fa yin tu yen e mu jare e ri to so pe abubakar ko lo wa ninu ko to pe la anabi ngba tin se hijra lo madina ta fa yin tu si felix e mu jare se bi se ri ala nko abosile nse fe sin olohun abosile nse fun ma awon dakatira to nko yin je won ko yin be je won tu fun yin be se beyin na se siro e de ka hijra nabi sallallahu alaihi wasallam to ni be dandan ni to ba wa ni to ba si wa ni degree level o ko dandan ni ko se siro siro to nabawiya se mo se ko yin be ni so e ko na ko daru mo yin lowo ko te pe igbaraga o po lodo yin pe eyin na le ni ko wa idu wala te kuro ba li isajaro feyin te wa jora yen mu doju oro ko nisin e ja do bo ta ka jo bo si life ka won yo jori wa kan me tin be si je nu wa iwo wa bo ta wa se nu wa ta wa ta sa won wo le wonu lori kini e ja ka yo jo e ja do da le ka jo tun sa e wa bo ta e afa wa gugu ba je te won se ti ta ni se ni jo da ta jo wa ah fa kun luka urotu wal nas al sunu e bo ta e ja do gbe ye o ko si ma ja gbo kankan me amo to ba ye pe lo to esin olohun lo je yin logun ti isa afa yin le fe defend te mo wa wa by all means lati dawun yen lake lori kini yen se dara ni ka gba afa yin ni se dara ni ka ri ta afa yin bari ni e bo ta e mu jo kan ja do mu jo e ja do mu mu'id la nukhlifu nanu wala antum awa ko se ni kaka ti o ye segbe ko se ni kaka ti o fa seyin be e ko ti ra yin jade ta afa yin ka e daruko e fun wa ibi to ti ri israel wal mi'raj pe ko se nbe ibi to ti ri pe olohun yi so bo yo di olohun teyin na den sin e wa nsabu si mimo e wa dake haridin idha masima khasfan ja'uhu mi ba ti fesi to yi pe mo we to so mo ri pe ko si ma kankan to fe na mo ri pe ko se si olohun kankan to fe defendi so to ba wa ka yin lara to ri pe yin na le ma so pe yin ni afa gbogbo aye e je ka yo jori wa o nisin e je ka jo pe ti e nisin kan jori awe se fari amo si olohun te fe lo dun ko e fe ma baje yin wallahi ani gba fun yin atana mana ni won tin bu awon afa atana mana ni won tin soro won ti n so ti won ri npa won afari so eyin na so tenu yin ko le te ri e so eyi te ri e tun fi kun so ti wallahi ko dododo lowo uksim bi rabbil ka'ba ko di lowo se n gbo mi bayin so won ti wa ba wa bayin lati be yin abi lati se kini yen fun ti maslaha tori oro to je jade njo na ka a ni ma se da wa afa won en da afa yin se yi ko da opolopo yin na se itirof leyin pe wallahi awon mo pe n ti afa won tu ori be ke te wa le dide so eyin fo kan ko ni yen awon ti won wa nfenu tọ́ ń fẹnu kọ̀ kí ni wàhálà ti yín bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta náà tún bọ́ta gbé kinní kan máa dá màláìka yóò máa wá sìn ṣé mọ̀tẹ́ kọ́ náà nìyẹn ṣáàmù náà tẹ́ fẹ́ gbé wálẹ̀ yorùbá fáwọn èèyàn láti máa tú fún wọn náà nìyẹn ìdàkẹ́ àna ti bá àrùn ti bá àṣọ òhìn wàlà ádàbùn yóò fi ìlú wàlà àdìbò àfi kí oníkálukú lọ bẹ̀rù ọlọ́run pẹ̀lú ti ń ṣe ẹ lọ bẹ̀rù ọlọ́run ẹ sì lọ túbá ẹ sì lọ mọ̀ yí pé kò sẹ́ni kẹ́kẹ́ tó lè là yín nígbà tó lọ́run bá lè kí ọlábàdébó oníkálukú ẹ̀rí aláyọ̀dúnnù ìlà òláìka náà mọ̀ bọ̀ fún ó ti wá di ìṣe sí ẹ̀yìn màkàzí yẹn tí wọ́n bá ti wá kọ̀ọ̀rẹ́ àti àfààyàn tẹ́ bá ń wo kọ́mẹ́ǹtì wọn a ẹ mọ̀ gbé wọn ṣé pè ní ẹ mọ̀ lédi ìyá ni ẹ mọ̀ béèrè nọ́mbà wọn pé bó náà ń gbé kíkí ní lè ṣe kíni lórí ọ̀rọ̀ ìsìn ọlọ́run ẹ mọ̀ lẹ́fẹ́ tó àṣírí wọn ẹ mọ̀ sọ ń tẹ́rì àfààwà kan náà ìtàngbésí ayé àfààwà kí náà àfààwà tí wọ́n dìfẹ́ ní sunna facebook ẹ wọ́n sọ bálabàla oríṣiríṣi lẹ mọ́ ti mọ̀ yín mọ̀ yẹn ẹyin wá ń sọ di ara àjàlé yín wà ẹ kó mọ̀ jáde ìṣẹ̀bẹ́yìn lẹ mọ̀ ọmọ jù ẹ̀yin làfà gbogbo ayé ẹ kó mọ̀ yẹn jáde ẹ̀yin tẹ̀ wọ́n jọ́dá yẹn ẹ mújọ́ kan bó ṣọ̀dọ̀ yín láti ṣe bó ṣe bìkan láwà láti ṣe wọ̀lọ́ yẹ bọ́ tàtẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ tó ẹ pé lóòótọ́ lẹ bá tó bẹ́ẹ̀ sẹ́ ntẹ́ ń pera yín tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ tí mọ̀ tẹ́ ẹ dẹ̀ kọ́ yẹn tẹ́ ẹ gbà yín pọ́lọ́
kati mo atri ti gbogbo ita fa yin baje e ja kan mu israel wal miraj nikan te ba mu yen e ja jo mu pe felix of nola lo wa nu ko to pe la nabi sallallahu alaihi wasallam e ja je jo mu ibe kota la ituma kota la ni anabi ni ki won pa ni yen na o ti ko nbe o sin ja rerin abi e ja ti e jo mu pe wala te kuro ba di shajaro kilo de te fe tele je npa la pa la pa kire te fe ma shabusi mi ma kire te fe ma force ara yin la won yen lori nle yoba ko lo ko lo imo ko yen imo ko yen eyi tan se ifadiha ni wallahi so ko si ko si ma kakame ran bo afa wa wa n se kini kan ilaka iwo lo wa se ilaka i to pin afa ni wa laysa yasihu fil adhihani shay'un idha ihtaja an-naharu ila dalilin ori o tun pe man niyan nigbati eyan ba tun se ni bukata si pe ejo sosan la wa laago kan so ko se tun mo be se le ti mo a ri pe a so fe ni e pe se o si nkan be na le nti ba ntutu kutu na oro olohun ba leke ola tawon baba ta na otu we tori pe ko si tiru de we fe mu wa ama ko ya wa lenu man tasaddara fi ghairi fannihi yati bil ajaib eni o ba ti lo da si nti o mo ti gberaga oju o mo won are ibuku gbe na ni o mo so so ke wa fe ma de ka won yo mo wa ko yeri yen je kan ma ko idoti eyi tin jade wa yen kan ma ko je ni bo le de ti ri yen so ba sha lo so be sin lo so ba se ri a lo so ba la kai to pe lo e tun wa da malaika mo eyan no mo da malaika tun mo gbe yan kakiri eish gini kan won yen afa yin soro were yan ni won soro pe gini kan e lo sinu se ri a lo e defend e afa yin bu so ha bi abi won bu so ha ba so ki ti sha wa ni ke la nsoro la nkorete afa awon yen po so afa yin na de awon le se mistake ki wa le yan mo wa excuse fun won si by all means so challenge le mi ti true sin yin ki si sara sele be amon ra pe fe proof ara yin boya de ti lawon ti ra ka be lawon eri kan so yin o din te fe gbe jade lowo so ti so youtube si nbe nbe ta fa yin na nbe nbe re gede ta ti toju sibe fun amon wallahi awe fi yen se dawa pe an to asire yen je o la iwo yen je o la so yen ri en asire e wa lowo ani e ko imo jade e ko kitabu wa sunna jade ja to fi gbara won kawon yin o ma laburu na amejeji kawon yin o me tin be se olodun je na amejeji e wa nse woni o ye ke ma so pe hujja ni o ye ke ma se rejoinder ni rejoinder ar-raddul mufhim e ri pe e fe se in fact e fe al-har e fe da da paro e fe da oro pada isi eyi to gbona jenjen e fe da pada si mi lenu ke wa ma so fun mi pe ara o lo to ni ta fa wa tu se wala takrub hadi ishajaro yen bo ti ri ni asubu ariban asubu ayin dimeni bo ti ri ni egboro awon to fi bayi mo bukhari soro ara bi ila fu asuba yin ti dimen afa yin bota se bi opolopo yin se usulu din won ko yin la dis won ko yin la won de khilat afa yin wan so fu sahabi an nabi sallallahu alaihi wasallam akdhabu sahaba a'udhu billahi an aqula min al-ja'ilin ah seyin de beru olorun bayi seyin de yan jule yan bayi e de be de ru jo tolorun obin lere afa yin akdhabu sahaba abu uraira en to paro junu awon sahabe abu hurairah a'udhu billah so yin dan so mo ani pe awon sahabe mo paro le fi lo tafdil fa abu hurairah pe awon sahabe to paro po o ame to paro junu won igba ola be se le ida so gba awon kini in ta won eyan ma'ulima min ad-din bi daruro la fa yin tin wo yi awon kan ta ke musallamati ni awon sawabi tun ki se mutaghayyirat bubu wa do ki a do mo ni se wa ko wa se wa ko ti e go mi ti e ri sin kankan kosi ko nse ma kankan lena ki sa disi kan le tu ki se ta n so pa fa yin baje le wa tu se in fact ko lo n ko la wa o kosi ti ma biru eleyi ju te yan ba ti lo ni ife ani ju to ti gbe afa re lori ko je isin iyen ni mo di pe wure ile afa wa afa won ni awon mo wa won aju afa won gege bi oku o so da ku so da afa won na ni ara o inu esin man qala ma sha'a laqiya ma sa'a to ba da yin loju yi de n le ri yen iyen e fi yen le ìjọmọlú àbí àfáyín wo náà tọwọ bọ sọtọwọ bọ fámìlì wọn ni sọtọwọ bọ ebó ṣe rí àbí wọn tọwọ bọ ẹni tí à ń sọ pé ní tí ń sọnú ẹsìn ò da khalas ṣẹbẹ ká gbà kó dání ẹbọ ọta náà ètò tí níyàwó àtọmọ nu ẹbọ ọta ẹkọ ìyàwó àtọmọ yín jáde ẹjẹ àtọ ṣe mọ báhálà pé ń tá àfáyín tú ìbó ṣe rí ni ẹ pé ní tí wọn tú níbí o látẹkí rọba ẹni tí wọn tú ń bẹ bó ṣe rí ni ẹ hadith tí wọn rọ bó ṣe wù wọn yẹn ẹ sọ pé bó ṣe rí ni ẹ fàbí hayi hadithin báyìí àwọn yìí mi hadithin olótúfẹ́ gbàgbọ́ subhanallah.
So awon kini ki soro ja awon o ba yin ja o si rin lenu okan yin pe wallahi niyan ti mo si n ba yin fi se ni ki o ba Allah subhanahu wa ta'ala ko fi da mi lejo aniyan ti mo ba n be yin markazi joda yen ti mo n ba yin fi lo afi to e pa buru ba todo mi bo soro kankan yin loku to wa fi je pe ijo won lo abi lo wa ku te mo wa to bo e ri mo na mo o ma se o e ri mu wa mo so yin da yin afa lo la la nreti so to ba ti wa di pe gogo gata won ba ti wa so nti ko te yin lorun nipa afa ati yin ti won ti da oro pada si lenu eyin ma wa leri ogun e ma wa leri iya e ma leri asasi e ma leri titu asiri se te be ta faye te ba pari jami ayin tere ile yoruba ko kan ma ya re ti virus lati odo yin ni so awon kankan yanju boya bi eyan ka bi meji nu yin na yanju so ti eran won jade eleyi te eran jade yi wallahi wallahi o kere sin te be gbin o kere pupo ni gbogbo majali so wallahi ki se ta fuju di awe si se fari awon ta ko na ni ejo ko to ba fe ko wa leri ti o fi back in ta fa yin so won ti won yin mo video te gbo to ti yin jade yen se won daruko afa yin be kini won ni omo elefo o oni o e fo ohun ise kini ke se soko abi tete si na npe seyin be jade e n defend ya fa yin won be sin je e si dake so how did you that ma si ma khasfa jawu no at be fro la ti yin wo mi ti mo ba ti fe fun ni ni ite to si yen e mo binu wa idha yusamu ilahu lam yahradi tamatu wa bu olorun abi won be sin olorun je e se bi nkan ko se sin so gbogbo yin na ni se sin yen wa wa lara yin tamala fun eleyi nigba to ba ko da ko bo ko kejo ma ni fe ara yin tele ti yin ni yi pe o ba mo se n to wu e sa mo ta si sai do do wa ko da ke ni won mo be sin je so te ba ti jo papo ta'awanu ala albirri wat taqwa lan gbo te sin so e fowo so wo po lori daada ati payo olorun wala ta'awanu ala al-ithmi wal udwan e ma fowo so wo po lori ese ati ibale olorun je eyi to wa london oni won won ne so awon ti won fun e lowo na na ti jade wa yi ton fun e lowo ton so gbo to sele n jordan ko si wahala so ti ye to pe e ba to be ese e ko mo jade ita be ko jade na ko se to be yin fun yen o e ko si de be tun yen jade soye so to aye pe bọlọrun atanabi ti ni ke ma se niyan ọlọrun ojo bi onikaluku lere ta gbe nta yin o fi ma dictate fi ma defend fi defend yes niyan e mu jade so ti so amọ e je kokọ siwaju na ni pe kawun yin o le kokọ mọ ke to so nta be so yen e je ka mọ pa si lori ododo e ko ti wa rongi bil hujja wal barahin bil hujja di damigo so gbe ta se yi ko tunu kankan ara ti mirara àtàwọn àfáà tí wọn gbọdọ dò dání àwọn èèyàn sì mọ yín náà jọdá yìí wọn kàn kẹyìn lẹ ni pé wọn máa fàwọn ilé ilé ẹjọ wọn bá ti wọn lọ torí mi máa ń tẹfẹ pọn pera yín fáwọn èèyàn lẹ yorùbá a dẹ máa ń tẹfẹ sọrọ yín dà so létí ránpẹ fún àwọn yẹn nìyẹn so kò sí wọn ní kankan bí kankan ju yí pé káàfáà yín wọn máa ṣe kíni o kí wọn máa bẹ sẹ ọlọrun ọba àdìkẹ ọlá jẹ mọ ọlọrun ọba àdìkẹ ọlá sọnù sọtù lànfààlì pé intestatihu fakọjá akùn ìfàtà wà intantahu fawà xeyrun lakùn wà intanudu nàud walan tanfa'ukum fi'atukum shay'a walau kathurat wa anna allaha ma'al mu'minin bo wo ti ke ma dete to ke po to e ba po ju be lo ana li wahid mi ri ra mi la ri le mi nikan gbogbo te ba wa le dalara bo se mo na le be ko jade ko jade wallahi te ba ni eri lori gbogbo ta ka kale uksim bi rabbil kabe ta la ti sa wo pa fun yin te ba le ri o lori pe ah in ti won so yen o ri be a si ri eri yen to si wa thabit min al kitabi wa sunnah wa min al athar so ta ba ri be ita ina lati bota pe ah awon mo ya wa ni jordan o won pe wa sa case won si meri wa o ita fe lodo yin niyan in ta fi defend afa yin niyan ki se bu ki se pe ki se ileriya ki se ma son te ri abi n te ti e ri gana se ara ajale yin wa yen wa don kan won soro esin won soro omo iwo lo fe won to asiri iwo lo fe won to obo je ejo yin afa yin won ti to obo so afa yin bu sabi anabi afa yin ju sabi anabi ron yen àbí ìjọba ẹ wà mọ àtúwìsì bàbá àtà náà lè pè ń dẹ̀dẹ̀ wù rẹ̀ nù yín kínú rẹ̀ sì dùn gbà á kí àfa wa ọmọ bàbá dẹ̀dẹ̀ wù rẹ̀ látòkè ọjà ta nínú ẹ̀ lè jọ sí à bàbá àfa ó tutù bíi ta nínú ẹ̀ lè jọ sí akidabu sahaba ẹ tó parọ́ dùn náà sàbí sàbí ànábì so kí ni ká pè yẹn èébú kọ́ ni àbí ìwà ọmọ tọ́ báyà kùránì bó ti wù wá náà pe yóò máa dá rúbá kakurani yóò máa dá malaika malaika ó máa wá sí almin khalikin ilallah sẹlẹmi ìtukẹrù lọ ẹsẹ almin khalikin kẹrù lọ sẹni kẹtù wà tó tún lè dẹ́ẹ̀dá lẹ́yìn ọlọ́run làwọn khaliku wà amúrú ibo náà fà wọn àyà yìí sí àbòsíṣe ó ṣe mú yín lẹ́wù báyìí
la ul khalku wal awon lo ni gbogbo ase won lo ni kan le dada so e wa bere si e wa ri imam ko jade mo so afi gbogbo awon ale yi yin o turu kankan lara tawa o se afi ke lo sowo omo ke lo to omo yin baso awon te ba wa ri pe won to be ninu yin ni mimo awon te ba ri pe won ka ju e ninu awon omo yin ta jo wa nbi e je kan mu jo wa ka jo joku bayi ni ka yo si jori en tin besin je nu awon bejeji so bi be ko e je ba so yan awu ni fun yin lesi ta pe bu le fe bu aba si le fe tu awon yo ti mo yi pe e to be lo je ma lo bi ara ajale yin wa amon te ba to be e bo ta wa wallahi asigba fun yin ita mo ti so yi o te ba ri eri to le fi wa lokan bale lori nti a ta won gbogbo ki ji sa wa ni kan la nwi o se je wa na yin se po wa la yin se po e wo gba won fa so na ba pata ni won pari pe nta fa yi ntu yi o ri be opolopo yin na si mo wallahi e si mo be amon ko ti soro gbogbo te ba be so yen ehn wa le nurse and sunu eh ti a salaye na yo ma wa nbe e ma jade ma wa so ka pe isulu bi te fe loni e a wo ma fi ma clear re soye so e ti so fun wa pe eni te be ta faye ni e so fun wa pe imo ti yen fi sin lohun ni e olorun ba ri ki ola nja kan fi kan ka bi kan le ka lo bi bere mi olorun ni wa mina nurse man yattakhidhu min duni llahi andadan yuhibbunahum ka hubbillah on be na wa yen te bo ri bi yan to pe yo ma melomi leyin olorun won wa ni fe ni e bo se ni fi olorun kin won ma so jade pe ah ko da bi mu diro won ba wo el fire lo bayi won ready ati tele lo a'udhu billah ah kilevin sere bi o kilevin homu bi ori ejo yi el fire ina olohun e jade mo wo gbon gbana so won ma mu elomi leyin olohun ife yin o ti poko jade le fi ri bi to tin se wa tan mi so gba eni bayi o awon yo mo be buni halu boko haram halu fitina olori buni ka ko ni da fun yin e ni lati mo tan ehn kini kan o sofo awon te mo se niyan bidaatukum hadi inte yin ma ta faye niyan so te yin mo yi pe alaburu leni olorun yin so pe wala yin siru ala ma fa ala won ti mo yi tu duro pe ati se niyan esi koja be won ya ni esi koja be eyin na le but ah ni ja tele wallahi ko se en do so yin pe ya ja kan abi ko si yen be amo tori o to ti ma koro lara yin yen hata ke en to saburu ki won daruku e ngba ti won ba ti bu ti won si kiporipori e ayin ta fa iso ye ogo balaka imu bi si ilaka yi to pe o gboro mo so fun bi ko si isra wal mi'raj so to isra to lohun so to tu gba gan gadagba to lohun fi bere subhanalladhi asra bi abdihi se be se tafsir e se ulumul qur'an se nti won tu fun yin jamia yin ni eyi ti o lo jamia nu yin se nti won tu fun yin ni sanawi ni yen madala sanawi ya se nta tu fun yin be ni yen e se simi agbosi mimo eye ma fi ara ajale yin wa aye ma diyan meru yin amo ko le mo se ise be ko le mo sele be o da bi won ti fi omi ro yen gbe yin be na le te so pe e ma tu la arabi ati en bo nbe yen chapter mi ni yen entirely so ye bi ke sta hun yen ke sa dominate bi kan ko sa ke yen o sa mo dun ke lomi mo dun ki lo de lori kini abdullah iwasa ke mo dun ke lomi o mo dun e te ran jale mi ro ko fe so mo be wa ni to fe so pe o fe ma won eri ke wa ti o fi da won oro tan so nu ti o fi ma so fun wa mo tun wa tun so nisi aleyin mo ka ti te wa n to danse te wa nbe yen eyi te ran wa yo wo ti e o to ba ye pe e fe wa gbese mimo ran e do tun jade wa pada pelu mimo an yakhruja mashhunan bil ulum wal ma'arif wal hujjati damigo e do jade wa so le je ti boye fi die ni o e lo dun ti o wa so fun ka yo wa ri wa gbangba e mu kankan nu topic to ba ti wi ninu topic ta so pa fa yin baje o sha disi le fe lo be e je amo ina wa disi da shitu bo sha ya qur'ani la takro qur'ani yeti e pota fa yin to bo la takro ba di isha daro wa nbe isra wa miraj wa nbe thani athnain wa nbe ata wa be lo so mo ya mi so ko wa mo wa defend eyan at the expense of a sin olorun so ri re de ni fun sa fa ni se mistake la ma sumo min al khata awon afa ati wa na le se mistake ani tele won be baba ti wa o ka enu wa o gba furumo ni fa wa fa wa ka fun won ka fo kankan to so yawo ni gba lowo won iyin o tumo si pe en to ba wan so yen ke wa mu lota awan ni fi afa yin ta o fi ta fi shalaye fun won pe la ala allah yuhdithu ba'da zalika amra pe ono ati e je gba te ba si be sha fi ti pe ni ke n bo afa yin yen eyin e wo ta won sahaba e gbe bubu ta won sahabe si bu e gba afa yin e wo lo tobi du nbe egbe ima yi esin lori pada kamọ da fawoto le ngogo gba egbe ewo le wo lo tobi ju nbe ki lo de kini to se yin kini te egbe to kini te ton jo yin lo te fi jole
temo a lady temo a soro eya to bo je yen gbogbo to gbogbo ibaje to se ni nile ile bo ibaje won be e ko ma jade na olorun ba fi mo na o se dada fun wa o se fun bu alase yori so yi ta nso ya tun be yin le kan si e ko ma jade so ti so jami ale wa bi o si da yin loju be e si mo be yin la fa gbogbo ayegege be ti mo pe ape mere mo ya yin ma je ma pa we lu ma si re ni ga fa yin lori kini fari lori kini lori kini e to ba da yin loju tori pe lati gba ta ti share video yen na won yan gbe ki ko mi ti e riro anything o ki sin bo bil kaba amo se dadan ka salaye pe awon eleyi ti won soro yi e won ni nkan kan ta fe so won leri kankan ti won fe mu wa nu esin won lesi ti won fe defend awon gangan laya yin bari yatakhidhu min dunillahi andara won tun nle nikan eyi ti tun regulate esin fun won pe bayi ni ese omo to ba ta ko mi se sin olorun ni sesin olorun ni so eyin du lori pe e te ka fa yin albarika albarika wo lo wa lare da to le fun yan awon obi wa gan won gbodo so be awon gba albarika te po mo yin o ba je bi so omo gba wa lori ododo olorun wi anabi wi obi wa lohun fe se pe fun pe yin o le ran awon obi wa si ni idan afa wa lo eh awon obi la koko afa wa leyin leyin chuti so eleyi into clear ni ya albarika wa yan gini kan eh yan na yan nikan ko nu omo ke ah eh igan na ko ti e wa fura ko ti e wa tala kilo be tala ran be eyan so ododo olohun wi anabi wi se wa dite wa ni osinu omo ke igba to ti wa nu omo ke yin na tele anfani wo kini kini to da so gba won ke ye mo mo je wa yo nu eda wallahi wallahi ridon nas ghayatun la tudrak ka won yo yonu si yin ke gba yi ah awon mo gidi ni e won defend wa le tun osin ah eleyi ghayatun la tudrak eh orere kan te le bani e le ba waridallah iyonu olohun ko lohun ba ariki olo yonu sin ghayatun la tutrak e gbodo fi yen kale yen lo gbodo je priority yin iyen le gbodo sise ni lori iyen le gbodo sise ni lori o e si ran ti pe imo yen mi n fe mo bi te fe gbe gba wallahi olohun bi yin lere bo le ti lo nbo le ba e ri nbo le fi si soye so gbogbo n te ba si fe se e ja do mura si ame ke di jade soti ẹri ni ẹku jade ẹko ima jade ẹna ima ẹjáde tó gbéra wa ni díẹ ẹjáde tó gbéra wa ni díẹ kákan gbéra wa ni díẹ ẹhẹ káṣẹ tó wá padà sílé àmọ ẹjá lọ mọ yìí pé wà lọọyà wo ìṣọta àfààyàn àìsí ìṣọta alẹ kéwù yín àmọ ẹsìn ọlọrun jẹwàá lógún jà fà lọ nùhìbù ṣe ìhànà wàlhàkù àhàbù ilẹ yìí nàmì ṣe ìhànà lóòótọ́ la nífi àwọn afá wa àmọ òdodo jẹwàá lógún jà àwọn afá wa lọ ìyẹn gẹgẹ ló yẹ kẹyìn ní òdì mẹrù yìí ọlọrun ọba àríkì ọlá ní kíni o mà yẹ tẹkisù mi dún ní láì àǹdàdà wọn máa mú nǹkan mìíràn yẹn ọlọrun yìí bú náà hùn ká hùn bìlà wọn máa nífẹẹ àwọn ènìyàn gẹgẹ bí wọn ti nífẹẹ ọlọrun lẹbi náà àmọnú aṣáájú hùn balìlá ẹ yàrá àwọn tí wọn gbọ lọhùn gbọ tí wọn gbàgbé pọlọhùn àwọn gbàgbọ pàwọn bọ lọhùn jọkàn wọn sì gbàgbé pọlọhùn bí àwọn léèrè báwo làwọn ti lò gbèsè ayé wọn ìmọ̀ tí wọn ní báwo ni wọn ti lò wàhálìmù bí ilmi ìlàmù yà àmàlàn wàhálìmù bí kọ́bìnrin ọ̀bàdì lò wáfẹ̀ ìmọ̀ yẹn ọlọ́run bí yín léèrè tẹ́ ẹ bá gbà bẹ́ẹ̀ a àti kó jẹ́ pọlọhùn lẹ́ẹ̀mọ wáyọ náà kàhùbìlà ẹ má nífẹ̀ẹ́ ẹnìyàn ẹnì kẹ́kẹ́ tó bá wò jẹ́ ẹ má gbéfẹ́ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tọ́lọ́run kódà àwọn òbí wa bá ti tóbi tó yẹn ìfẹ́ tọ́lọ́run máa borí ànábì sọ́lọ́lá àlẹ́ wasálàm ànábì ńlá yóò mẹ́nu àhàdùkùn àtà àkúnà àbá ìlẹ́yìn mi wàládì yìí wà wàlídì yìí wà náà sí àjùmáyé ẹnì kọ́kọ́ ni yóò ti ìdónígbàgbọ́ títí tí ó fi jẹ́ pé èmi ni ó nífẹ̀ẹ́ sí ju bàbá rẹ̀ lọ àti ìyá rẹ̀ àti gbogbo ẹ̀dá pátápátá ìyẹn túmọ̀ sí pé àwọn eléyìí lẹ́yìn ìwọ̀nyí náà gbọ́dọ̀ di mẹ́rù yín wàlẹ́dí náà àmọ́nú àṣáájú ìbàlẹ̀lá ọlọ́run clear àwọn tó bá gbọ́lọ́run gbọ́ tẹ́gbẹ́ tọ́lọ́run ní ìmánì tó wà lọ́kàn wọn ìfẹ́ tọ́lọ́run làwọn ò ní jù wàlà òyàrá lẹ́dí náà fọ́lá mi yàrá òun àdá bá nà kú wà tàlílá àbòsí àwọn nǹkan tí ọlọ́run ọba àlekè ọlá òfẹ́ tẹ́lẹ̀ ó máa di mẹ́rù tí ó máa nífẹ̀ẹ́ ìdájọ́ ọlọ́run lọ àtẹ̀sìn rẹ̀ nígbà tí wọ́n bá rí ìyà tí wọ́n rí ẹ̀sìn jọ̀gbìnà kìyàmà wọ́n ó mọ̀ ìpè gbogbo agbára tọ́lọ́run àfa kankan ò lè ṣe pé fún yàn kó náà yàtí yàn bá wà lórí kọ́lá ọba kọ́lá rọ̀ sóyún àfa kankan ò lè yọ̀yàn lọ́mọ kékeré àti kọ́lọ́ ọba àdékọ́ lásán pé mo gbà ẹ lẹ́rú mo yọnu sí ẹni tó ń ṣe ṣe wo ló tóbi jẹ wo ló sì dájú ìyẹn la gbọ́dọ̀ wa àwọn tó bá nífẹ̀ẹ́ ọlọ́run ọlọ́run ni wọ́n nífẹ̀ẹ́ jù ìbáṣepọ̀ lọ́nà lẹ́yìn nífẹ̀ẹ́ jù ni bẹ́ẹ̀ bá tiẹ̀ lè sọ pé ẹni tí wọ́n yanjú yìí ẹni tó fẹ́ ká sọ̀rọ̀ yìí àwọn afọ àwa ni wọ́n bọ̀ èyí tí wọ́n sọ ẹ̀sìn ọlọ́run ni a fẹ́ defend bí ní òmùín kankan dání
sha mun sha en mu fe fe wa ba mun aba en o bi ko ko iyan obi iyan ko tunu ke ko lo tun gaga laarin to ba gbo dododa ni olorun ba likan wala yara le olorun ni wa anna allah shadidul azab mu ma yi ko ya olorun ba liki olalle wa fe yan joro istabaru alladhina tubu min alladhina tabu awon ti won tele awon afa yin te tele dogmatically ewo re afawa ni afun ta baba ti so na ni wa nunkiru inshina ala nnasi qawlahu nbo ni yan ti wa ninu esin olorun en gbogbo tawon yan ba so awu ma danu wala yunkiruna alqawla hina naqul awon o le doro ti wa nu ta ba nsoro ta le yin adegbe kini o e ma mo igbe kini o awon te nle ntele ni tele afoju igbe awon afawa sha ni koda kan mo wonu la nwo an tele won lo mu e pada jo deny ara yin e pada jo yera yin eri wala wala adha nipa te ba jori iya wa taqattu ajbihim alasbab ko soro man jona ko si pe je lo tun se jona ko si pe je dogbon si e je gbanu agbada se omi wole amuma defend di wala ye ejo e je wa nbi ton ba wa oni kaluku yin ejo do tan jona quran so pe kini al akhilahu yawma idhin ba'dhum li ba'din adu illa al muttaqin awon ore te don se lori abusi lori ibesin olorun de yi koda elomi ti o ton le ki oyin ona gba e sa ja jomo tori pe to boro wona won be ga kon kon mo soro hun ah kon mo mun lo da o ah won nikan lo won wa nbe anabi so fun sabe pe ko je won nikan na lori re lori ododo fanta jama iwo gan ti wo o ti to da wa o didi eyan ni wona ise la da ta nabi wa ibrahim gbe dani na olorun fi lo umma fun na so eyin te eyin markazi papa ju lo awon ti won wa jordan ta jo wa nbi so oro temi seyin temi o kan ju seyin ni pe ko se ntin ba fa yin ja ko je nto fe ka buru kan ile afa yin ba ti fe ka buru kan ile afa ti wa na so be ba wa ri nkankan ya ta fa wa so to ta question e bo ta e correct e won te ba afa wa so ba yo won ti aya qur'ani ba yo e won ni kini ba wa nurse ti o si sin be e bo ta e correct e na si yin o ki yin o tun ta ka lara ti wa wallahi ba na ji so nti o da e bo ta e correct ka oro to so yin o ri be e ri ti wa re e ko e ri jade ni na so eleyi ko si wallahi ko si ja kankan be so gbolo de den tenu mo e boya ke tun video afa na play won tenu mo gbolo pe kan ma so pe se won dar ko ko da ko mu ti ru nu video teyin tori e teyin jaka kiri so won ri be so ngba ti yan pe awon sahabi annabi ni akdhabu sahaba be gbon de de wure sa won ta mo se ro je allah ani fun ni kini afa yin ta la jiyan o doro solo lenu ngba to radi allah anhu wa radu anhu wal ladina ja'u min ba'dihim yaquluna rabbana fi lana ila akhir al aya so taya wa to tawa taro so olorun ma se wa ladan mo to e play video afana ka bo si next chapter jazakumullahu khaira e je ki sare play video ye la ri bi se jume lo kan si insha allah na rabbil alamin arrahmani arrahim malik yawmiddin allahumma salli salatan muhsinatan على سيد المحسنين وعلى اهله واصحابه الذين تبعوه في ساعه العسرة رضي الله عنهم اجمعين اما بعد استفتيه بالذي هو خير انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نهى لين باتي ادوبو فون الله تا سي تو ايكه اتي جفن شن الله نبي محمد او صحابه النبي او تابعين او اتباع التابعين اتي بو اني الله قطا تي سي باكو لا لسودو الله won gbianju lona kan abona keji sojo na islam pe ki na islam ko ba ma pare ki o ki kira na islam ko ma kan lo ti won ti pa lo sodo olohun na ba ke won na ba ge won o wa do gbo gba afa pata ni ilu nigeria lapapo ati ni ile yoruba ti won ti pa lo sodo olohun ti won gbianju kan lona kan abi lona mi ti lati le fi ye na islam ko ba ma ku ko ba ma lo be ka zo olohun ma ba je mujiru mo ka zo na ba kun o ba wa pelu o fi kai ari seju kan abi keji ile o ma je ikilo fun arakunrin kan tin je Sulaiman Alaseye le ri ti towo ije eyan afawa le ri ti towo bo ije eyan afawa ni itowo bo ti o da ti o ba laaka yi mu to wa n gbe sade npo mu se dawa ti eleyi ti a si ti so ni gbogbo gba fun tobi je wipe Sulaiman ba n so yi o ti wa ba wa wipe ohun o ni se be mo dawo ohun lohun ma se ita de nso yi a so fun pe ko ma se dawa abi ko ma fa afa wa lesi amọ a so fun ni koro a so fun gbangba pe ije eyan afa wa nitori itola atanabo wa muhammad ma fo kan le ri wi pe o fe so ko se dawa ni a de ti so fe de pe so ti o si gba ikilo
eleyin tun ma si wi pe omo le nle ni e ti o se gbe sori bed en to ba nju ara en pe omo le nle lohun ti o se gbe sori bed awa no ni te bed fun eni yen ko da ni te ni fun ilele lasan la gbe si eleyin je ikilo gege me so alquran o so ku wa ma kunna ma azdina hatta nab'a rasula ona ni pe a ni de fi aje kun abi eyan ka bi jo kan aya fi ko je wi pe a gbe ojise abi eyan a gbe won se sin pe lagbaja lo kilo fun lagbaja wi pe iwa abaje to nse yi o da aso fun e wi pe a ni ko ma se won dun lerin ti mo di go ba se amon se bil hikmati wal mawizatil hasana to ba so lori nkan to so pe nti won to duwo lori leleyi a o fa mo nti won so ko se to fe ye lowo lori yen amon ko ma so pe alani la kai ni won ko ma so pe o lere lo nso o ma so pe laanu olohun ma ba won eleyi oju enu e lo o si poju enu e lo ti a ba gbe mu pelu gogo iwa ti won na wu ta to bo ide eyan le gogo ton wu ni wa nile yi iwo go ni mo bi ti ara re ti o ku si ni tan to pe awa a ni so ti a ri nipa re ihun ta ri tolohun si ma je ri wa le ri re ni a so nipa re marginal linufsida fil ard awo wa lati wa bale je o awa lati wa kilo fun eni pe ke leyi je last fun e le ri ti to bo ide eyan afa wa ti o ba tun to bo ije yan fa wa abuso sa fa wa ni so ku so o ri bi ti ara re ti o ku si wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin mo ro pe eyin omo ya wa lori program yi e ti gbo iwon ba video die ti a fa yi se sharing to je ke mi gbe video yi wa ni pe iwa yi iwa ti o ti je nta ti momo awon afa wa yi ni ti eyan kan ba se correction fa afa wa ta ba ri pe nte ni en so ooto ni ani lati mo ba se fe correct afa wa yen na pelu diplomacy ni ki se pa mama wa attack personality en to soro awon sheik wa afa wa Sulaiman Ustaz Sulaiman alase ti won wa lori platform yi ki se pe mo fi roju won temi ati won ba n soro ni koro a ma n jo n so laarin ara wa pe ba se so pe a n se suna yi awa na ni bi ta ti n se lohun ti ki se kekere awa ta mo be pe awa na ni bi ta ti n se lohun pe ko lohun safori je ese fun wa awa o ni ma towo bojo mo lu abi elomi to ra mo pe ese la won na n se ki se pe won n besin olohun je so tawa o ba ti soro nipa ijomo lu abi yin awa ma fa ti ngobirin lati Nigeria kuro Nigeria lo si lu mi lo sisina pelu awo sorry now ah tu asiri eyan kankan o si wa lowo ti wa na obirin send the picture won atokunrin to to gbe tan gbe ra won kuro Nigeria won send e fun wa ba se nri lesekese la n delete e kuro lori phone wa pe ko se tawa fe fi ru eleise to ra mi boruko omo omo iya wa to je musulumi egbe wa je eleyi teyin se yi awa elese ni wa gbogbo nte ba mo nipa wa awon to ti e je pe won wa lori platform ton ma n follow wa ton gbo wa azi wa won mo pe ko se n to pe ton waju olohun ama yi teyin fe so yi ki se n ta se le ma n fe so alhamdulillah mo ran ti lodun to koja awon sheik wa Sulaiman won wa wi a n ti mo fe so yi emi ati kan nu awon afa ya ni problem ninu week yen won de n fi obinrin won de n fi awon obinrin set mi up obinrin kan wa n lu ti mo wa yi egbon e kan na wa ni UK ti yen na ma n lohun se suna to lohun se platform kan amo awon munafiki ni egbon yen lo wa ran en temi ati eni problem lo begbon yen pe o mo pa buru e ilu teni wa lo wa aburo yen wa n pe mi lori phone o wa fi si speaker o wa n record ti mo so eyan kan lo ni di number yin e ma se jala bi fohun e ma saajo fohun ohun fe fun yin lowo kan e wo nkan o de record mi won tun send awon eyan lati Nigeria kan ma pe mi kan ma track mi kan ma so nti o da fun mi lori phone pe mi atawon jo se 419 gbogbo oru eleyi nitori pe won so to pe afa yin so nkan bayi nu esin eran ti jo ti o ko awa ati yin waju olohun ijo ti gbogbo wa ti nkan kan o ni pamọ fun Olorun Oba ti o gbe gbogbo nta se ti o gbe han wa bayi ti gbogbo wa o ri eleyi a fe so nitori pe a fi n ba yin ja a ma kan so ni pe to ba ti joro esin oro mimo e je o duro lori oro mimo ori oro esin to ba joro ijomo lu abi itowo bo okoro eyan
ko se nti won towobo die ti oni run be ba towobo awa nti won so nipa titi yin na teyin na oni le sun o nbe lowo awon eyan olorun ko saanu wa itori awon isu ba ile mi se man sa pupo die die mi o mi o mo ngba yin sin mo ngba yin sin gbogbo awon ti won ba mo awon afa sunna dada so awon afa wa lo platform wa ri awon lectures won se docteur alaru won asiri na fin se lecture so koda ke yin o mo be yin kini se pe ejo kini ga ani in to problem yin kan ni pe ani ododo te yin so yin se nigba te le yin soro nsin oni won ni awon afa afa wa le si ijo mo lu abi afa wa ah afa yin to bo ijo mo lu abi awon sabe lori pe an so tan se bori gida wa in ta so na ni pe awon se wa si ni ni abu hurairah fi di akzabu sahaba ama wo la bunsa la ashari o fi di dede wure ati bebe no so ni abdul wahab muhammad bin abdul wahab lo fi doman lo fi di apa yan e wo gbolun ka so yi pe eyan ja pa yan ati ka so yi pe eyan soro ti o baraka imu ewo lo wa khafu ina wo na iso fun yin da wala yajid mannakum shan'an qawmi ala alla ta'dilu so gbadan da pa fa yin ki se pe ku la bu won mudiru so bayi oro ti mudiru so nbi o lo sinta tun bi o lo a tun wa da ko afa yin o se deyin le won dide tela afa yin anabi ni man sabba ashabi se be yin na man ti man sise fun e ti le to ti so ro isul fikil o na lo nkan na man sabba any kind to wa ti ku sabe mi fa alayhi rahmatullah igbe din na sike olorun lo mo ba sha anabi gan le fe ja logun ki se mi man sabba ashabi en lo ba bu sabe mi anabi ni igbe din na sike olorun la na ko ma ba so kini ki a tun la na be yin si ke to wa ti ku sabe mi o e ma fo ra lori o tori bo se je tori ko ma ba wa siki ege den shabu sina e wa so ba wa pe la na lo ko mo ba se ngba ti won so ro pe eni ke do ba bu sa be igbe jina sika olorun lo mo ba e gbon enu temi kin da ko mujuru sibe e gbon enu temi kin so be olorun yo ba wa okay gbon mi pe eyan lo nda eyan da malaika malaika nsin ah okay ti wa igba fa yin jade o se so to ba bi wo bi ose meeting meta seyin kan kan bi enu test kan se mu ko ba la fun e ni jamia to lo wa al insanu yakhluqu al malaika ami ki wona lo bi malaika ko lo bi awon dakatira jamia yin ke fi shakhsun fi dawlatina hunaka shaykhun fi dawlatina yad'i anna al insana yakhluqu al malaika wal malaikatu ya'buduhu ma ra'yukum fi hadha al qawl madha taquluna ya shaykhana madha taqulu ya shaykhana so shaykhu yo so pe o inti shaykhu yo so pe amajnunun huwa ini luwa o enikan so pe enikan won le da malaika o malaika yin o mo wa sin ki le be ba so si la ba o ko ga en to so ro yen so ni la kaisha te bi pe lawon asiko seyin lo da ale ni ma lawon awon magariba ni moroko so masala wi pe en to ba firun le kini dajo re awon yen ni a se a ri muslimi kan to firun le to ni ma ro pe ko le possible lawon asiko yen ah muslimi o fi ko wa lo je muslimi le lori so awon person kan te ko won se awon sabe le mo o ma sha won afa re le mo jari so e wa n jamia won tutuku ju bayi wa ni ka lawo olo olo yo ba so ile so lori se ibo wa ijo mo lo abi wo ni ka so pe yan soro ti o balaka imu ijo mo lo abi wo se won bu laboju ni won bu labo mu ni won ni yawo e se bakan baba e se bakan omo e se bakan awon family e se tan so ni e se ni so fu bayi e wo e gboro awon ile ise gbe jamu kemi e bo da olo yo ba so ile so lori ola la ila ila ma e mo so yi bo te ba ti wa ni imo e mo so to ba wi so ti so e se mo so a de ti mo yin mo e a ti mo yin mo e na jazakumullah khairan ibere elekeji ti mo fe ka treat ati pe lori alakoko yi ati lo bi 1 hour bayi elekeji ti mo fe ka tun so e ti mu moro lekan pe won ni tori ni jo monday ten se program lori yoruba din mo ka comment kan be enikan ni imo kutubi iye ustaz abdul hakim imam abdul hakim al-kutubi oni imo e pe won ti yo albarika kuro nbe pe afa e ti ko lomo ke o imo e o albarika mo ngba mo wa ka comment yen o wa je ki ranti oro afa wa kan a n pe afa na ni abdullah ibn suleiman al-utayiki o ko o so ninu tira kan ngba to fe soro won pe babu yen won pe ni kun mubarakan so afa wa fe define tan pe ni albaraka nbe o wa ni albarakatu o wa bracket e o wa ni khairun daimun igba to wa fe ma soro albaraka e lo nsale o wa ni bawo la se men to ni albaraka o wa lo mu oro afa wa wa
afawa ibnu qayyim al-jawzi oni fa inna barakata rajuli oni ta'limu lil khair haythu halla wa nusihu li kulli man ijtama'a bi o wa ma ya al-qur'ani wa nbe pe ngbati annabi isa jesu to nso oni jesu ni waja ala ni mubarakan aina ma kuntu pe olohun oba se mi ni ninu ngbata fa wa fe tu oro yen oni jesu so pe ja'ala ni mu'alliman lil khair wa da'iyan ila allah shema afa wa alkutubi o se wa ati gbogbo aye ngbadun e wallahi wallahi wa rabbul kaaba christian ni wa ninu ilu ti mo wa ninu city ti mo wa christian ni de so fun mi pe nje mo ma fa nkan ton pe ni kutubi ah mo la fa wa daada ni won christian ni wa narrate in to ngbo lara fa kutubi ati bo se ngbadun wa ze afa kutubi fun mi muslimini kankan lo ngbadun afa kutubi mo en ti se muslimi to ngbadun e so ngba ti jesu wa ni waja ala ni mubaraka in to tumo si niye pe en ti o nse waazi mu'alliman lil khair to nse waazi daada to nko awon eyan ni nkan daada to je pe gbogbo bi tawon eyan ba ti pejo pelu e oro re ni won gbo la re e wa le gbalubarika la re eyin gangan lo ye ko ngan tu wa toro albarika fun toro on la albarika ju yin lo olohun ki e mo to e sele ni le yoruba nkan kan wa te pe o si need ka clear fa won eyan okay sin o dijo sunna awon afan gbo albarika albarka oluwa la ro ni bidia e so fun mi albarka oluwa la re tin be se olorun atanabi re je o wa albarka de ni teyin o le teyin o ni kapa ki ta abosi ni ke mo bo albarka lo awon yan iyan ti e ba se pere al akh fawad ad abdul hakim al kutubi al athari as salafi as sunni al mubarak olorun je ki ba wa se da la fa fa ba wa so mi gbogbo igidi won de ti wallahi won ti gbe jade lenu ana itan gbe si aye kutubi en kan wa pe wole ti o beru jo ti o bo lohun ipade iyan ti inu si n da mo yin mo niyan e wa be si sodan o se kini kan ri o se ani kini kan o se ri se ala se mo otan ah ko ko si ma jagbo nbe ibi na lati mo so arofna sharo la di sharri gbogbo itan tan ta wa na ri pe ko da ta fi dukale ati se ri a se bi dia ri yin o ko so ri bu fun yan eyan se nti o da tele o wa ri tolohun wa tori tori pe olohun oba aliki ola tanabi endose o se wa din te yan mo wa di mo ko eni kankan lo e po te so ja jo so na so afa wa na so koda en to ba ti gbododo danise li kulli shay'in idha faraqta iwadun go bo te yan ba ti bo ba ti bo mo yan lo yawo ko ene ni o ri yawo mi omo ku ni olohun fere omo mi ise bo ni o ri ise mi yini kẹsẹrẹ ni o ri ile ni ile egberun le titi ijọba wo ko mi amọ tọlọn ba bo mo ile onbo lo fe wa sina so fun mi ki lo ba bi diro olọrun na ko si ko si so comment te le ri yen ase lasan ase ka mo ti gbọ olọrun so yen pe ah afa re wa yo ko nu mo ki ero ti e ba fun kini e ko ti e gbọn gbọn fun kini ko ti e mo lara mo fun kini ki le be so ra yin da eyan ko yan keu olọrun wi anabi wi iyan ni keu adinu qala allah qala rasuluhu ba fa awa ba fo olohun wi anabi wi ko wa ta ti mo njo ta fa awa ba so pe ori olohun wi anabi olohun mo ja ara pa si mo ju se si gbogbo awa fa ni ma do la arabi ati gbogbo awa fa ati gbogbo awa le ke ori pa wa ta la to pe doke so to ba ti wa so pe tawon ko wa yen awon ori be mo a ma be olohun fun mo pe olohun o ja ri yin pe o e da pa yan da ti wa ti dododo imo so ki yan ko yan keu la fa ibnu sirin lo fi je pe ni o fi je ko lo ko fa irosi o ni inna hadhal ilma dinun imo se a fe lo le keu esin lo na fanzuru amman ta'khuduna dinakum e wo daada e jo fini fini owo ta le ti fe mesin o se pataki esin ni ma an lo le keu iwo bi mo bo mo lori je o dakun abe nitori tolohun a ni mo wa le keu ti wa ayi ko apo lo mo le keu amo wa le keu re wa fa re o tori bi to ma keu ba ti le je agba ko automatically ta fa wa ti ja agba ko mo ja agba ko afa wa kutubi isi re loju ati leyin sheikh adam won di fon da fa anu awa la ndi fen sheikh adam na nda ta ba soro pe sheikh adam ba ni ri yen I kan so nda o pe o yin sheikh adam le ni o ko rodu fun mi diru njo ke janso anso so sheikh adam afa wa ni won baba da da ni won won ise masum
soye so iyan papata lo le lati se lo ni bi to ku si amenu wa o gba to be a ma sagba fun yin afa wa ni gbogbo awon asiko seyin ni gbogbo awon post won o ma ki Sheikh Adam o so ro dada pa Sheikh Adam won turon fi won so won gbe yewu so o wa di sin okay awon Sheikh Adam o so bayi so aja da pada afa awon bo we mu diru won se anything won ko so won lodo ni seyan wa buru ni dape sin olorun leyin na ba be defend lo to Tout est à faire, moi je pas faire autant anything. Il faut book, il n'a pas de là. Hein? Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en train de faire des choses. Ah, moi, je suis en anabi ti clear olona si ti ke pe la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yu'aduna man hada Allah rasula wala wa kanu aba'ahum bu le fi qur'an si eh ni era won ejo ken ti won ni gbagbo nu olona ti jo keyin eri ti won ma wa fi fe ran sa won to olona ta nabi koda ko da won bi won e won so in to olona ti le pe lato do bi wa ta ko bi wa ni mo je ota olona ota nabi ota olona ki sense pe in to olona tu ki won ni ori be eni kan wa tun tu ku to wa yo nu sin to tu yen ota olona ni o ta olorun gbogbo eyan afayin e dake nigba ta afayin tujukutu itukutu ni now eyin ten jara pata e bo te wa so wa pe tujukutu ko suratul isra to han gadagba gadagba ta kan ka to kan suratul kaf quran 17 ta afayin so pe ko sin to njo be anabi olorun isra wa ni miraj aya quran gadagba gadagba fani asleni afo ni tafsiri ko tu sin kan mir jagwa pe lo afayin yo ri be ti na wo lo nka lati ko ba ri shada o tafsiri re ka ko da ni lo ga lughawiyal ko lo afa yin tube e wa dake e nwo afa ni sunna wa defend e se ologba ko gbodo lo ba ya gbodo dake awon mo gbodo be virus in kale ki la bi dan lo won yin ki la se fun yin sheik assalamu alaikum wa deviate ko bi oro esin assalamu alaikum wa alaikum assalam e je ki tori ati npe tori asiko e je ka bo sori topic question ele keji ta fe bi se dakun e ma bi dakun la ko ton afa kan ko le ya albarika la ri so ti en to ba tin se to lohun ta nabi o la albarika tin te lohun en ba tin se bidia e fi se ba awon la won mo ki won ton kori eyan mo lori lowo awon ri won ti won kanu won pe obirin mo lowo e se bo ta kekun lomo ki ngba mi nigba na alabo si ni bismillah jazakumullahu khaira e se o gani so gbogbo eyin omo ya wa e ti gbo afa kankan o le gba albarika la ri eyan kankan olohun lo ni albarika lo nfa en to ba wu so olohun ko shanu wa naam sheik agbo awon nkan kan afua wa ton ja afua ti wa doctor ahmad olaiwola abdulsalam lara oguna gbongbo kan lara awon mo baba wa awon mo afua wa baba wa sheik murtada adu abdulsalam baba ni madul arabi rahimahullahu rahmatan wasi'a mo wo video won kan leni ti won se ti won soro pe awon kan ni madul arabi pe fario markas ni so mo si ri pe ara eyin afa wa ni eyin na ti e mo die nipa oro te ti e mo dada nipa madul arabi so kini nti e le ri so fun wa nbe nipa madul arabi se bi o se ri na ni e se àwọn afáwa ti clear àmọ mo kan fẹ kẹyìn náà tún ṣàlàyé fún wa níwọn ọba. Ẹ mọ tí yóò ṣẹlẹ̀ àwọn afáwa onílábá máa ń pò wípé àtìlẹ́kọ̀ọ́sà líbàárì ha wò áskìnì dàrọ̀ bá a ní ha ẹjẹ́ gbé ọfà fáwọn tó máa ta jù. Nígbà tí dóò nígbà mi ò lè fẹ́ túmọ̀ sí pé ẹ ṣèbọ́mọ ẹ náà ni kí ni ò bá sọ ṣèbáwọn náà nílé kí ni wọ́n bá sọ àní ẹ lọ tún ìtàn ìgbéyẹwò kí ló dé tẹ́ fẹ́ sọ ayé dọ́tọ́rítì ẹyin kan náà ni ẹni ẹyin ni kíní kan ẹyin ẹ kọ dé o ẹyin kan ẹ kọ gbà á jó ẹyin ẹ kọ bẹrẹ nìsọ mi o ẹyin kíní kan ẹ bẹ bá fọwọ́ gáwọn àdàbí alẹ́ ni ẹ fọwọ́ gẹ́rù mi lọ́la mádùúlẹ̀ tún fẹ́ mú báyìí kò lọ bẹ́ẹ̀ so káàtì wàá rí kan pé ok inú àwọn tí wọ́n jáde mahad so ẹ sì pé wọ́n jẹ yín so wọ́n sì fakọyọ kò dàrú rárá o wà lọ yẹn tí ó wà di tẹ̀ ló kú ẹ tún fọ́ tẹ̀kún pé ẹyin pé kò yanjú àǹfààní náà yanjú so as ni gbogbo ohun tí wọn ṣe ń bẹ yẹn náà ni máàdù yọnu sí khalas a ni gbogbo ohun tí wọn sọ ń bẹ ni máàdù yọnu sí torí pé ńgbà tí wọn ń sọ ìtàn yẹn tí wọn ń yí lórí padà so ó súnmọ àdéhùn àfa wa yóò máa bí kọ́ ẹ pé wọn mọ náà àbí kọ́ sì wò pé fún masilaha ṣó ti yé
so ẹlẹ́ni ẹgbẹ́ ọmọ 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 ni madu náà jẹ́ fún kinní kan àwọn náà so kò sí àwọn bàbá àtàná wọn lo ìkíláàsì pẹ̀lú ra wọn wọn lo ìfẹ́ pẹ̀lú ra wọn tó bá pàdé lóde wọn jọ wọn tàpọ́nlé fúnra wọn bá àti ẹ̀rí kankan a rí ti èyí tó ṣẹlẹ̀ ń bi òde olókù dé tí wọ́n ṣe ní ìwò ẹwú bàbá madu ṣe ń tàpọ́nlé ṣe kára ṣe kára mu náà tàpadà báwọn ẹni rẹ ṣe rí nìyẹn àlẹ́ ti rọ ọmú amúrun tàbá dùlẹ́ kájọ pọ́nra wálé àjọ pọ́nra wálé ni ẹnì kí n ṣe ọmọ kí wọ́n ẹnìkan ṣótì so gbogbo tó sì wà láàrin wọn náà kò tí ì burú ju kájọ pè wọ́n lọ́rẹ̀ẹ́ lọ àmọ́ pọ́nlé yẹn pọ̀ ṣótì a nínú àwọn tó ní wọ́n tó mú wa lọ́rẹ̀ẹ́ tó pẹ̀lú mí fún gbọ́dún jù wá lọ bí ó bá sọ wọn yóò báwọn afáàná ti mọ ṣe fúnra wọn nìyẹn ẹni tó mọ kí ó jùlọ àtẹtọ jọmọ kí wọn jọ mọ gbéra wọn gùn ọ wọn jọ mọ ṣe dáadáa síra wọn so pé wọn fẹẹ dá kinní lẹ kí ìyẹn ò túmọ sí pé múyàn wá kó wọn mọ á bá mi kọ àwọn ọmọ tí mi lè kọ ń kéwú ìtọ́jú ẹ̀dẹ̀ fẹ́ mọ dojú ẹ̀ bolẹ̀ iṣẹ́ àwọn afá àwọn àwọn bàbá wa tí wọn lọ tí bàbá bàṣẹ kádàmù ni wọn béèrè àwọn ọmọ rẹ jẹ́kọ́tún wá ṣàwọn ìgbìyànjú báyìí nígbà tó yẹ pé wọn gba wájú wọn bẹ wàlìfọ́dúlù lè mùtàkọ́dìm a sì mú pé àwọn tó bá ti gba wájú nínú kí wọn fúnra wọn lọ. Àwọn bàbá wa ń jọ náà tí wọ́n lọ láti máàdù lọ mọ́díkàsì lọ́dún náà àwọn méje ni. Ọmọ máàdù ló gbé fọ́ọ̀sì ń bẹ̀ ní ẹ̀gzáàmù tí wọ́n ṣe táwọn bàbá ti kọ́ wọn yanjú pé wọ́n fẹ́ lọ bá wọn sí ẹ̀gzáàmù fainá yíyá kan lè gba ṣàhádà. Sọ a sì tún padà gbọ́ lẹ́nu àwọn dọ̀tírù wá sí ẹ̀yìn sọ̀tàn débẹ̀ yẹn. Sọ ọmọ máàdù fẹ̀yìn àwọn tí wọ́n jọ jókòó lọ́dún náà wọ́n fẹ̀yìn wọn jalẹ̀ náà. Sọ wọ́n dẹ̀ náà tún padà gba ṣàhádà yẹn fún tàn míì táwọn afá owó tún padà sọ. Ọ̀rọ̀ yẹn kó lè yóò dùn lẹ́nu àwọn àgbàlagbà. Àmọ́ ètò ẹ̀fẹ́ máa dánwò ńlẹ̀ Yorùbá yẹn jáwọ́ ń bẹ̀. Àwa la ọkọ̀ ṣe kínní kan, àwa la mọ̀ ju kínní kan lọ. Kò sí irú àfa wa láyé ṣùgbọ́n àwọn afáwa náà ka tirẹ̀ nìkan ni. Ṣùgbọ́n àwọn afáwa náà jókòó táwọn kan ni. Ẹ má jẹ́ àmọ́ kàn fọwọ́ gún gbogbo àwọn èèyàn mú. Ẹ má jẹ́ àmọ́ ṣe pé àwa ni àwa ni. Tó bá sọ pé ẹ̀yìn ni ẹ sọ pé ẹ̀yìn kọ́. Ẹ jẹ́ àmọ́ farabalẹ̀ bí. Àmọ́ yóò da púpọ̀ ẹ jẹ́ gbọ́kọ̀ education náà ẹ jẹ́ ó bẹ̀rẹ̀ gẹ́lẹ́. So níbi tí doctor ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ẹ jẹ́ àtún gbọ́ yẹn náà. So kí ẹ̀rẹ̀ àwọn pípù yìí níbi máa kàn dojú tàn bolẹ̀ níbi máa fẹ́ gba yìí tí èèyàn ò tí èèyàn ò ṣiṣẹ́ rẹ̀. So má dúró àwọn bí ìṣe tẹ̀lé fọwọ́rọ́ sẹ́yìn. So accepted bàbá wa Sheikh Adam bàbá dáadáa àfọ̀àrí àfọ̀ òní mímọ̀ kò dàrú rárá o lọ́la lánàá àfààní wọn lé ni wọ́n jà àbá tó bá tún dọ̀ lásẹ̀ àfààní wọn. Táwọn ọmọ ká tíra àwọn tó ní owó máa wú ẹyin dẹ́ ń pariwo igan kódà ẹlòmíì ò lè ka sátìrù kan nu tíra àwọn kóríkà gidi yóò máa dán gíná wù ni ṣé ẹni tóòrí kà ló rí tú. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀gbọ́n ń ṣe pé ẹ̀ka tíra òun náà ẹ̀ka ṣáà ṣe tọ́ba yóò fẹ́ pé inú tíra ṣe kádàmù lè wà ó máa wò pé àṣùdẹ̀ ẹ̀ kórí bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. So àwọn bàbá yìí àtàwọn bàbá mahad bàbá wa níwò bàbá kamal di gbogbo àwọn bàbá yìí ọlọ́run jákun bá wa ṣe wọ́n lẹ́nu ìkẹ́ bá wa ṣe wọ́n lẹ́nu ìyọnu àwọn òní ẹnu ọ̀rọ̀ wa ò gbẹnu wọn tó láwọn alátẹ̀rọ̀gọ̀ tó dọ́kọ̀ tó lọ́ṣinṣin wọ́n wá jọ gbà fúnra wọn jọ náà. Gẹ́gẹ́ bí àdàbíyà náà ṣe ní impact nígbà tí wọ́n fẹ́ dá mọ́díkàsì náà lẹ̀. So bẹ́ẹ̀ náà ni bàbá mahad látara àgbà fún wa lọ́ọ̀yà fà ni wọ́n gbà náà tí gbogbo wọn jọ gbà fúnra wọn ni o tí ìṣàwádà wà lákọọ́lẹ̀ wọ́n wá ní ókè ọ̀yà ẹ̀jẹ̀ káwọn ọmọ yìí wá kún mi lọ́wọ́. Okay, ó dà example ń sìn èmi àtẹ́ta àjọmọ́ la láàfọ́ mo wá dálé kí ó lẹ̀. So wọ́n láwọn ọmọ kan tó yanjú lọ́dọ̀ rẹ̀ mo fẹ́ dálé kí ó lẹ̀ òṣàlù tígbà fún bá wà tígbà ẹgbẹ́ yìí iye mi tiẹ̀ mọ́ tẹ́fẹ́ dá tẹ́fẹ́ máa dálé tígbà fún bá wà. Sheikh Abdul Hafiz ẹ̀jọ̀ ẹ fún mi ní méjì náà ọmọ yìí kí wọ́n máa wá kún mi lọ́wọ́ bí n tó ṣẹlẹ̀ nìyẹn ó ṣe wá dín tẹ́mọ̀ á gbé kan rí kiri pé Sheikh Adam ló bá wọn dá máàdù lẹ̀ ẹ̀wọ̀n ẹ̀pù wọn ti ẹ̀pù sìmẹ́ǹtì ti rin ti ìkọ́ bàbá máàdù pé n tó mọ̀ kọ́ wọn rè ti ìbá wọn san sáárì fáwọn títà ẹja bẹ̀rù ọlọ́run ẹja bẹ̀rù ọlọ́run ẹ mọ̀ wọn dànkẹ́rú ẹ mọ̀ wọn dojú tàbólẹ̀ ẹ mọ̀ wọn sasọ́dún asọ́gbọ́nú ẹ fakúlù ka ọ̀rọ̀ ọ̀tún wà lè ná ìsẹ̀lẹ̀ sọ́nù ẹja wa gbọ́ látẹnu dọ̀tún wa zahun lọ xayir náà. Okay, ṣé tí bèrè mi bá wà ká máa ń dáhùn yẹn lọ lábẹ́lẹ̀ ìṣọ́ àwọn. Mi ìtàn máìkì ni mo ṣẹ̀tọ́ ni
Nam in to wa nsin bi a fe ke ba wa fun awon omo ya wa ni imoran awon ti won wo wa e ba wa fun won ni imoran lori oro Olorun ti won gbo tori opolopo awon ti won follow wa opolopo won na nda wa laale e ma ri elomi ni bi loni lori sunna e ma ri lodo awon arabi lola ta tun ma taku afa sunna ade ma so pe ohun tele sunna ohun se kini kan mo ya wa kan mo brother wa kan boya tori po won ate eyan kan ninu awon tan polowo sunna tan polongo sunna boya tori po won ate ejo ni problem gbogbo platform lo ma ma lo kaakiri la ma sa ife kan ma bo nbe ni eja kan ma bo nbawi so en ti o ba ti wa gba pe ko ba se nkan yen aso eniyan na da labosi so mo ti wa ri nsin pe gbogbo opolopo awon platforms won ti pada meni yen na pe ohun gangan ni ohun ni wahala da labosi so awon tan wa nwo wa e ba wa gba won moran pe gbogbo nti a nse yi gbogbo e la ma sa account fun waju Olorun gbogbo nkan ta nse yi patapata ka wa to le ma so nsin pa npolowo sunna gẹgẹ bi mo se so si waju ati awon sheik ti so nsin ati rin awon ona ti o da tan ba nsadura nsin pe Olorun ma je asori ibu mo iru awa ilo ye ka ma sami tori teyan ba ti koko sori ibu ri to wa pada sori ire kan ba ti se ru adura elegbe o ye ko ma tete sami ni Olorun ma tu je asori ibu mo o ati rin awon rin ti o da Olorun si ti ni ka ku ro Olorun ti ya wa loju ona ko to mo dada ba se npolowo sunna yi awon mi wa nu family ninu ebi wa ti won threaten wa awon ma tu asiri e awon ma se kini kan to ba ti so kini kan amo sibe na a se nduro lori pe Olorun la wa koju si awo koju seyin awa ti koju so Olorun a koju saye mo so Olorun ta wa se koju si yen o ti to wa so e ba wa gba won ton wa nwo wa na ni moran ki won se suru ki won ma ma da wahala le kaakiri awon platforms laarin awon afa sunna gan ton pepe sunna gan awon arabi na ton je viewers wa awon na opolopo won na da wahala le kaakiri no so eleya ma do nkan kan sele ni boya bi aipe ni emi na wo program njo yen mi mo boya afa wa abu marjiya abi afa wa said shitu mi mo yi ton se program nu won so mo wa wo njo yen eyan kan wa comment kan ti o da against afa to nse waazi yen bo eniyan oruko e wa je Animashan Hafiz opolopo won de mo pe oruko temi Animashan Hafiz ni so won wa ro pe emi ni eniyan wa comment nkan kan sibe pe iwo ohun pada bo wa ba e sebi wo na ni platform iwo to nfi kini kan se waazi to nfi kini kan se program to fi e mo eniyan ohun so kini yen nitori pe o lero pe mi ni mo wa lo wo profile eni to n soro yen pe ah ki eni yi ya tan gan amora wari so ijo kan wa tu wa n se program wa ri the same person yen na to comment njo yen pe to ro pe mi ni yen wa sori platform wa na e wa n soro njo yen yin le n soro so o wa tun wa n so awon oro kan njo yen ni mo se wa wo pe eni yi the same person ti mo ri njo yen to n comment nkan buruku nbe lojo yen na lele na se mo iru won ni won ma da wahala le iru afa to nse waasi yen nsin jo yen won le eniyan le pe pe ah e ri kini ti afa to nura to la yen to comment nbe yen gbogbo to ni kaluku yin ba de se te ba contribute sin ta nse gbogbo e le ma roju en waju Olorun Olorun ko ma ja je bi gbogbo ita nse Olorun ma ja fi so gbese so da keyan tun ma se ru nkan bayi ko wa tun fi so gbese njo gbe nde alkiyama ko da Olorun ko saanu gbogbo wa e ba wa gba won nimoran bawo le yan se gbo wa si bawo le yan se apply e sinu life eyan so bismillah so clear o clear dada so onikaluku ni ko mo in to fe se ko si mo je ki ife afa olugbo yan loju eyan ja afa oni sunna ko so di pe ko le sasise eyan ja afa oni sunna kò túmọ̀ sí pé kò lánà ẹ sì lọ múra lẹ o ìpé kódà àwọn ànábì ọlọ́run kí lànàbì ṣe tó fi di wèrè tó ń pè ń wèrè lẹ́nu àwọn kẹfẹ̀rí ńjọ náà kí ló ṣe tó fi di pé òpùrọ̀ tí wọ́n sì mọ̀ pé kì í ṣe òpùrọ̀ lóòótọ́ wọ́n mọ̀ fúnra wọn torí pé tànà kùdù ni ẹ mọ̀ ẹ pèèyàn lókùrọ̀ ẹ sì tún lọ tọ́jú owó sí lọ́wọ́ ẹ ń pè ní amín bàfi násìlì wọ́n tẹ tún pè ní òpùrọ̀ so wípé sí pé èwo ni ká mú bẹ́ẹ̀ àmọ́ torí tàwíìd tó gbé wá yẹn ńjọ́ tànàbì kó wọn jọ́njọ́ náà tóní jí ti bá sọ̀rọ̀ ẹ gbà wọn ò kárọ́ọ̀rì náà àbá ẹrù ẹ rí èèyàn gidi ìjọ tó pè wọn sí tàwíìd yẹn ni wàhálà bẹ̀rẹ̀.
ijo lo ti be si ni issue ijo ti won na ba ti luwo fe se sunna yen o ti sere pe ri o ti sanwo omugun fo ni jalabiri won ti gba en ri eh o ti sanwo eran sanwo eran owo ti tan lowo e iwo obirin o ti mu abe lo o ti mu eti lo o ti mu kini kan lo won tun na be sin be se loju ara o wa ro do te do sumara yin na won na kini en do ti o ti je ogun to fe je tan o se wa lohun o je mo nisin subhanallah gbogbo muslim ti ba se be wallahi lodo olohun eni egun ni e se teyan ti se koda ko ma ti tuba nbe ai fi muslimi derin lori ese e wa le lori sunna ti se be lapeju we nisin awon ninu awon afa ti madu produce to je afa ti won yanju ti won so on facebook e lo wo wa si won na e gbe latoro sheikh wa gba afa wa sadu wa mu beya e lo wo won e wo won asi won so je won ara won ta se le nikan won yanju mimo e wo sheikh wa afa wa al mudir abdul hakim ajigini hafizahullah wa ra'a e wo ona ti won so se inti gugu wa wa e so so yato ni ẹyin tí wọn fi káwọn aléke wa nìyẹn òdodo ẹsìn ọlọrun àtànábì ní kẹ dìfẹǹdì ẹ wo sheikh wa fáwọn ẹsẹ òkè abu ibrahim afidọwọlọwọ ọrọ ẹ wo tí wọn ń sọ máàdù rèmí náà tí wọn ń sọrọ yìí ẹ ọmọlẹyìn tí wọn yẹn làwájẹ àfáwà tí wọn ń mú ọtọjọ lòtú yìí máàdù ni wọn wo àwọn àfáwà míì náà tí wọn tún ní hanafiya gbọ́n táwọn náà sọ ọmọ máàdù ni wọn àtàwọn ọmọ máàdù mi bẹẹ sheikh wa fawaz adoktur ní madina màdí ni wọn àwọn èèyàn wa pọ̀ bẹ́ẹ̀ ẹ wá wọn tí gbogbo wa yẹn ń sọ sẹ́ èwo ló bẹ̀ sí ọlọ́run jẹ́ rí èwo ló bọ́ ọ̀tá rí tí ń sọ pé ah tábá mú ẹ ah kí ni kẹ́ wà wá wá ìgbésẹ̀ tí ń sọ bẹ́ẹ̀ à ń rẹ́ ẹ̀sìn ọlọ́run bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ rí fún ọ tó ń gbọ́ lẹ́kchọ̀ ẹ má jẹ́ àwò pé ẹ̀sìn ní ká mọ wá àwọn àfa sunna rè má mọ bá wọn tú ọ̀rọ̀ wọn síbi tí ò lọ aṣẹ wá sí kan ni kẹ́ wá pè mí bẹ́ẹ̀ tá mẹ́ka bí london and sheikh òun gbọ́ wá sí kan wá rí pé lágbájá báyìí lẹ́ ń báwí subhanallah ah mo rò pé ẹ̀yán ṣe ń jarú oní fìtínà báyìí lágbájá mò ń báyìí jẹ́ mo dárúkọ lágbájá nígbà tí mo ń sọ̀rọ̀ ó ṣe jáwọ́ ló mọ̀ bá mi túmọ̀ ọ̀rọ̀ mi síbò mi mo wá kọ́ ẹni lọ́gbẹ̀gbẹ́ báyìí báyìí lọ́rọ̀ rí so ẹ wá wolú àníyàn báyẹn ẹlòmíì ò ní wulẹ̀ ní pé yẹn ó máa gbé káàkiri so bákan náà kó sì mọ̀ pé gbogbo tó bá fọwọ́ ẹ̀ tẹ̀ sí àtún tún sọ ní tó bá ti fọwọ́ rẹ tẹ̀ wàlá ìwọ ọlọ́run mú jáde fún ẹ kó lọ́ọ́ bẹ́ẹ̀ o kódà bó dìlítì ẹ̀ àfi kó o tún wáyé àpò lórí ẹ̀ so ká gbọ́ wá sí ẹja concentrate ta bá ní béèrè ká béèrè ta bá ní bẹ́ẹ̀ abẹ́ sálámà fẹ́ dáhùn kẹ́ sí wọ́n tẹ́mi nǹkan wá ti sálámà káwá ni kú ẹja mọ farabalẹ̀ gbọ́ lẹ́kchọ̀ ṣoyé so ká dẹ̀ wá di ohun gbogbo dájú kọ́mẹ̀ntì tó fẹ́ kọ́mẹ̀ntì ní tó fẹ́ sọ jẹ́ ó jẹ́ tó mọ̀ dájú orúkọ àwọn ọjọ́ àwọn facebook àwọn fake account sì ti pọ̀ ṣotiyé so ẹ má jẹ́ àlọ́ ọmọ ṣe àwọn èèyàn múṣera wọn torí tọ́lọ́run la fi bẹ̀ wá bákẹ́ náà ìwọ tó bá ti mọ̀ wípé o ò tí ì ṣetán tó fẹ́ dúró lójú ọ̀nà tọ́lọ́run o ò tí ì ṣetán láti gba ẹ̀gbin mára o ò tí ì ṣetán kí wọ́n parọ́ tó ṣe mọ́ ẹ a ò tí ì rẹ́dí fẹ́sẹ̀ ọlọ́run ọlọ́run ni wà lọ́kọ́ kó ti bá ti rú sọ́lọ́mì ń kọ́bìrì inú tọ́lọ́run fi máa bomi tútù sẹ́mi ànábì sọ́ngbàlọ́ sọ́lá èní náà gérégé tí ẹ̀sà lúnà ká bọ́ ọ̀tá tó láwọn ará jọ́dánù pé torí pé àpèyẹ wọlé sí prógámù ẹ pé à ní tó ń sọ yìí báyìí ó sì kọ́ ti fún ọmọ mi létí ń jọ́ náà kò jẹ́ ń sọ̀rọ̀ torí wọn pé ẹ̀sìn àwọn ti fẹ́ yọ láìfù ẹ ń parọ́ fáwọn èèyàn ẹ ń tútù kútù mo wá pè wọlé síbẹ̀ tí sì ṣe kọjá àlà torí wọn ló fi nọ́mbà sílẹ̀ káwọn èèyàn pè mo wá ń pè àwọn sọ̀rọ̀ wá kọ́ ti fóònù nígbà tí ó dijọ́ kejì wọ́n ní àfáà pe àwọn kan pè wọn láti jordan tá a fà yẹn wà wọn ní kírímínà ní níta ni wọn ló jẹ àwọn ọlọpàá mo jẹ lálàsẹ yà wòye last year june 3 yìí náà ní 2029 la yẹn ju ẹ ṣé wọn dẹ bó dájọ kí wọn dẹ sọ ọjọ kejì bó jẹ pé mi ǹjẹ ó ṣe ń láìfù ó kí n má bínú so bọ́ta ká tún wọn káfí yẹn ṣe fáàrí ó ti bẹ̀ ó ti náà mọ̀ bínú pé kìíní kan so ẹni tó sọ̀rọ̀ fún jọ́nà kò ní sọ jáde so jordan náà ti ṣàbúrú yẹn so òun náà sì tún gbé sọkàn náà dì sìn ṣùgbọ́n àsanà tí àwọn yẹn lè fẹ́ mọ ẹ rí mọ̀ náà mọ̀ ó mà ṣe fún yẹn o so yẹn lè túmọ̀ sí pé ẹja mọ̀ tá à ń ṣe ká dúró tẹ̀sìn ọlọ́run wọ́n sì máa gbé fáírọ́ọ̀sì sórí kiri ìwà gbọ́ bídíà náà tún gbọ́ sunna so ó lè mú ẹwà confuse tí ìbá aṣọ ní mímọ́ àfitúwò ti gba àwọn antifáírọ́ọ̀sì sunna sára dáadáa so ká ṣọ́ra má sì torí pọ́tà wà láàrin wa tó ní sunna kan kẹ́ ẹ máa wá fi yẹn gbẹ̀sìn ọlọ́run jẹ́ sọmọ yàrá yẹn tó náà bá ń gbọ́ ẹ ṣe pẹ̀lẹ́ ẹ àtàwọn kan tó ń ṣe lánàá ẹ̀jọ́ ṣe mọ́ kò túmọ̀ sí kí ẹ máa bàjọ́ mọ́ lọ́àbí wọn jẹ́ kò túmọ̀ sí pé sunna yẹn mọ́ ẹgbẹ́ onígbẹ̀ yẹn lè dáná bẹ́ẹ̀ sunna ara ni wọn ń gbé kiri àwọn àlù sunna náà ló ṣe báyìí ẹ wáyé o kí ni kan wa tún kílèmù ẹ pé òun kílèmù sunna yẹn ara sunna kọ́ ni wọ́n ṣe yẹn ṣe ẹja mọ̀ tá à ń ṣe ká nífẹ̀ẹ́ àwọn afa sunna ká dúró tó dodo tí wọ́n gbé dání ẹ̀hẹ́ so dodo tí wọ́n gbé dání yẹn pàtàkì ìjẹ́ ìyẹn wọn lè ṣe nǹkan mí àbí ká lè gbọ́n kan gbà á àfa yìí dẹ̀ ṣe báyìí o túmọ̀ sí ká kórìí rẹ̀
choti so e ya fun na excuse nbe ngba to pa won ti won da ju wa lo na ni bi tan kusi so awon sa bi adake ni pa bi tan ba kusi ni ke bi o sise ni kan to yonu si pe won fe baba ti e na tayin iyen ni so yi so ka de mo irun ta mo te ni comment so bi tan ma tin bu awon yan gbon ba jo mo lo abi won je boya wo pe boya ni kan so ro be boya pada keko a di koko jade nbe na so be si so gidi tori pe a jo igbo gbo tan gbo yen so yi so olorun wo bi wa na lere ni pa asiko wa yen gbogbo wa pe to ba ti pate wa asiko si nkan mi ti won pe si ju anu lo so o koko di awon yan ko basiko won je awon tan gbo koko gbo na o di ya ti won o tun wa di ya po be si ran je so ko lorun gba se wa ladorun mo to so gba wa ni comment ta ma se bo se wu wa ja sora gba wa fun ni wa si eri e ma ja ja won bi ododo eyan fa sunna e lo soso ko to yin ko le entity o ti kan ti e na nbo so so won wa di ti e na lowo ni awon to da ti wa lo won ti wa di won awon afa wa to lo e o le ni ohun agbada e o ni school o le ta headed o bo we ran leya o lo n je kini kan o lo n gbe bo nbi kan subhanallah lori pe nba yin so dodo a ma fa wa yin olodun je ka ti ori won pe dada ma wa se dada mo ja buru kan won jo to wo sase ori lori won lara bi ti ori won wala ba ti se fun won ikori e fun gba won fa sunna ti won pe gbe sori ododo facebook e wa so fa sunna yen ti won ti to obodo mo lo abi e ikan mo yo joko ni moto jo won so ra dara da won o si beru olodun o si so ra dada won be se olodun jo to wa ni ka won yo bo like e gbogbo like and share to ba te wallahi olodun yo jade fun e won bu sabe mi bi won si ni won na lo fe so won be se olodun won tukura ni tukutu won na de share so en to gbo latodo ti e le pe tuti won share yen lo fi ri olodun bi ole re pe so ko mo se wa latodo mo to o wa fa so na olodun ba mu oduro so gba won ti won tele won na ti won gbododo olodun mo je su wa se o olodun ko mu wa duro na e ja lo district ko mo meruwa so ti e ja district ko mo meruwa so awon fa to si n ba yin so won ise malaika so ti so awon na le won le je yan le pe won so e ja fun won excuses sure so gbe ken ka comment abi ke lo wo oro afa kan ko wa da ipo ta ko oro afa ti eyin ododo ko meji ododo awon sunna presentation le yato so ijo wa si ye wa ka beere pa sheikh mo gboro yin bayi so mo si ti gbo ta fa kan so bayi nje se mejeji yen sa le lo mejeji e mo ri pe boya ngba te ti gboro enikan yen ko sa afa ta le pada tun jo oro e wo e mo so di pe ah afa yin ko le se mistake laye mu gba 100% ni rara o so enu le gbe won abi ko pe oto ni ta won ri oto ni te lo mi ori taipa fa sunna ni ipile ni pika uga to si ko ja disi to ko ja ya quran so ko kon wa ko bale so taipa ba gbo ta fa sunna mi to wa so kemi so ka ma ro pe fa mele lo gboro se mistake a to wa se tun wa jo se lawon bu so da fa wa yen la pada sipa mo tun ti gbele yo ti won clear ba o mo wa be na abodo afa to soro ta ro bo lo so ko so e ka bere ti e na so so abi afa ni sunna kan ni so afa awon be yen lawon na afa ni sunna na le ja won le ni issue ije yen le gbe won so ko wa di ko wa lo bi aso fun ko wa so fun pe ta lo nba wi ta no jo nja abi ko wa da ko ni e ki o ma ba fun lesi nbe ko wa ma wa ki lori ki ti o je so lo de ni bi wona le ri so ko lo tun gugu wa se lori be yen wallahu ta'ala ala olorun yo ba so yin ni esun olori e so gan ni sheko wa boya ki n sare play video doctor wa doctor lai wala na bismillah إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا وحبيبنا ومصطفانا وقدوتنا محمد بن عبد الله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا فادا وقفوا لهم الحمد لله امتي او شوان مسلمي ابا تو كو اكو اجو نينو لالا ري ني ايا البركاتي اواي اواني مؤسسه الاحسان الخيريه نيلو ابادان ni agbegbe olodun daaba ni ilu nigeria abi olodun ba subhanahu wa ta'ala ijoko wa olodun ba ni fi albaraka si olodun ba ni fi albaraka si iki olodun ati olodun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam ko ma ba gbogbo awon sahaba ti won jo do igba ko ma ba gbogbo awon tabi'in ati gbogbo awon ti o ma yojo na nabi la yawmil qiyamah akibogbo awa imam
taje aimatu asasati al-islam al-khairiyya fun ipade maisha fun ipade se lo kan ra pe ki a to wa wa ni eleyi mi ipade olososu ti a ma nse ni aye ti a wa yi taliba ajo ti o wo lori pe bo ni alamori islam se lo bo ni maslasi wa se lo bo ni dawa bo lo se lo iṣẹ́ tá a gbé fún ẹnìkan kan bó ló ṣe ń ṣe sí ó ní àdá fún wa níbi ìpàdé ọlọ́run bá lè fi àlùbáríkà sí ọlọ́mìlá ìdọ́lá ó tó di pé òdú wa lónìí ní ti oṣù yìí ó náà ni manzilatu sunnati annabawiyya fil islam manzilatu sunnati annabawiyya fil islam ipò tí sunna nabi sallallahu alayhi wa sallam tó wà nínú islam ọlá wo ni bẹ sunna pàtàkì sunna nínú islam kí ni wọn ń pè sunna gan o ni a fẹ gbéyàwó lónìí ó tó wá di pé a wọnú àlámọrin láti bí ìjẹta ìjẹrin ó ní àwọn àtẹjíṣẹ fọọnù ti ń wá lórí pé àwọn wo fídíò kan tí wọn ṣe ní mọríkàsí agége tí wọn ti ń sọ níbẹ pé almadan arabi nigeria faraon minan markaz agege pe faraon ni maju je fun markaz agege akoko kakun ṣugbọn ẹnikan lo wa n ta lógo lo pe lati bi ọdun bi mẹta o ni mudirul markaz asheikh habibullah o ni wọn ti n sọ ọrọ yi o ni wọn ti n sọ gbogbo muna ọpọlọpọ muna sabat wọn n sọ tiṣọ ti a to wa sọ ni markaz ninu ọgba wa ọgba markaz agege ó tún wá túmọ̀ sí pé wọ́n fẹ́ fi ìdí kíní yẹn wọ́n fẹ́ fi múlẹ̀ ni tí olófinwá jẹ́ pé a ní bùkátà sí kí a sọ̀rọ̀ díẹ̀ nípa rẹ̀ tí ó sì yẹ kí àgbàlagbà ó túmọ̀ pa irọ́ tí ó yẹ kó máa rí bẹ́ẹ̀ àfẹ́rọ̀ ọba kó sàánú wa ìgbà téèyàn ń sọ pé àwọn dúfà àti àwọn àfáàwọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́ jáde nínú mahad pé àríkè ni wọ́n ti wá kẹ́kọ̀ọ́ ìṣọ́ àwọn kẹ́kọ̀ọ́ ìgbà wọ́n kẹ́kọ̀ọ́ tán wá gba ṣẹ̀ráda wọ́n wá padà sí márùn àrọ́bí àwọn ẹni yìí lóòótọ́ ni wọ́n sáré kìí tòótọ́ ṣùgbọ́n lẹ́yìn ìgbà wọn ti jẹ́ òní mímọ́ ìgbà wọn ti jẹ́ òní mímọ́ tí wọ́n ti já àfa àgbà oní ọba àgbà mahad ọba wa gígé ni wọ́n wá sọ fún ọba àgbà mahad pé ẹ yọ̀ǹda fún àwọn ọmọ ìkẹ́ tó wá níta kọ́fà sí lọ́dọ̀ wa ní agègè ìkìláà tó sì ń bẹ láàrin wọn ìfẹ́ tí ń bẹ láàrin wọn àwọn òkà kún ìfẹ́ wà gan ìkìláà tó sì wà nítorí ọlọ́run ọba ní àlámọ̀ ní gbogbo wọn kọ́lọ́run ọba ní tẹ gbogbo wọn so ní fi wáyọ̀ dá fún wọn pé àwọn méje ni wọn lọ ẹ lọ sí agége ṣùgbọ́n àwọn èèyàn ìgbà wọn débẹ̀ àwọn náà wọn tó wáá gbé àwọn ọmọ àlejò àdáwọn ṣe fọ́ sí ìjáde ẹ̀ka pé wọn bá mọ kí ó ní kí wọn tó lọ bóun ó ṣe pé àwọn ọmọ àgègè bákan náà wọn ò tó wáá gba ṣàlàyé àgègè so pẹ̀lú òbí ọlọ́run ọ̀rọ̀ padà bọ̀ ní ìṣáàlá tá a fọ sí wẹ́wẹ́ lórí pé bóò ni wọ́n ṣe lọ bóò ni bẹ̀ẹ́ ṣe rí gbà wọ́n débẹ̀ so kọ́ lọ́wọ́ sànù wa bàbá amúdí ìtàn tí ò bá yé wa dáadáa ẹ mọ̀jẹ̀ kí a máa sọ mọ́ ẹ mọ̀jẹ̀ kí a máa sọ mọ́ eléyìí yóò sì jẹ́ tuntun náà àwọn sahaba nabi sallallahu alayhi wa sallam gbogbo ohun tí èyí ṣe ti wọn ẹ ti lẹ̀ mọ́ wọn nígbà wọn ti wá lẹ̀ mọ́ àwọn sahaba tí wọ́n jẹ́ bàbá gbogbo mùsùlùmí tí wọ́n jẹ́ ìpìlẹ̀ gbogbo mùsùlùmí tó títí mahadum lè dùn wá púpọ̀ tó kọ́ lọ́wọ́ bá kó sànù wa bákan náà ìgbà tẹ ní faraon ní mahadum jẹ́ fún mọ́ríkàs ìjí àwa náà lè sọ pé mọ́ríkàs náà jẹ́ faraon fún àdàbíyà torí pé ìtàn fi múlẹ̀ pé ìgbà tí sheikh adam tí wọ́n fẹ́ dá mọ́ríkàs lẹ̀ sheikh kamaludin ládàbí àwọn ni wọ́n sẹ́yìn di èèyàn lọ bá sheikh adam ìjẹ́ àdàbíyà kan wá sọ pé mọ́ríkàs wo faraon àdàbíyà ni ẹni kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ó sì wáá jẹ́ pé intanet ò lè gbà ẹ wá fi lọ ẹlòmíì ẹ dàpọ̀ ìjọ tó rọrùn ọ̀run ní juba ìlọ ìṣáàlá láàfin olúmọlú wa so mo kàn fẹ́ yẹn rẹ ní sókè pé madara arabi nigeria madara sato mustakil dato bidab sika pé ó dá dúró fún ààrẹ ní wàlíláì hamd abiola ọba sùnkádà wọ̀tàn àìlà
ikere ati igere gogo ma ni se fun awon bawa agba na awon ase ka mo di dinil adabi olorun ba di kemo awon ase ka adam ali alori olorun ba di kemo ba awon agba ni madu arabi se yin tara bi salam olorun ba di kemo awon wa ni abubaki ni wo olorun ba di kemo awon wa kharashi olorun ba di kemo gogo afa muslimi olorun ba di kemo gogo won gbiyanju gogo won gbiyanju gogo olorun ba di kemo gogo ti e wa file na olorun ma ti o baje la ilaha illallah ele je alaye ni soki fun ogbe enti o baye pe madu arabi o ke se faro fun makas wa dege tawa lo si bi idan le po wa ti oni so ari te enti o fesi o ko si lai fesi o wa so pelu ogbo olohun esi mi na si to nko so ko lo bo sa nu wa enti a na alhamdulillah rabbil alamin nab alhamdulillah rabbil alamin oro ni ati gbo lenu awon afa wa doctor ahmed olaiwola abdusalam ikanu awon omo baba wa dimadul arabi ni olohun ko ba wa shanu gbogbo awon afa wa ile awon afa wa ti ndu o ti nto olohun maji o daru lailai olohun ko maju ikoro sinu ile awon afa wa gbogbo ibi ti owo ohun wa na olohun ko ba wa bututu sibe na tori ko si nkan ti nbe fun to da fun muslimi ko ma wa ibi ti wahala o ma wa ti fitina o ma wa kaakiri ko se n to da ni fun muslimi awa si nife gbogbo awon afa yi anife baba wa sheikh kamaluddin anife baba wa sheikh adam anife baba wa ni madu larabi anife baba wa ni wo anife baba wa alagbaji gbogbo awon baba yi lanife olohun ko ba wa saforiji fun gbogbo won bi tan ba ku si ko si beyan se wa laye ti o rin tori oni mi so ko olohun ba wa foriji won ni ala la ilaha illallah muhammad rasulullah sallallahu alaihi wasallam nam sheikh wa tori asiko ti lo insha allah ni jo monday a ma continue tori tin ba ni kin tun ma se beri awon nkan mi lowo yin question ya fe ma tira won so ni monday lagbara olohun a ma continue a ma tun so nkan mi lo ki olohun ki o so gbogbo wa ju monday lo so e ba wa tun gba awon eyan wa ni iyanju e soro iyanju fun wa e sadura fun wa ki a fi yen ka fi ma lole iri ti a wa se lale yi gbogbo eyin te ba ri te ba fe ri gege bi ija ki se pa wa ba eni kankan ja to ba je pe a fe ja ni lati jo itan tin ba wa loruko je tan tin so ti won mo nipa wa ati gba e lo ye ka ti bo sita ka ti ma ja ameko ti won ko awa nibi ta ti ko mimo won ko wa pe pelepele leyan ma se on la se ndake la se nworan koda mo gbo nigba ti yoro mi ati arakunrin esele mo gbo to nso ka gidi pe ohun ma se kini kan fun won ni gbo won mo won ni ri won mo lori social media mo gba nitori n tohun fi n se titi e ni pe kaye le ma ri kan le ma gbo awo se nitori iyen to ba pe tori iyen ni e je ka wa fi yin le awa n se nitori olohun ni ati fun kawon eyan o le tun ja n to n je olohun ma ati oju ona to to so olohun ko ba wa ta won na so na ko ba wa fi owo suru ko fi ba won lebi la la hawla wala quwwa e ba wa gba won eyan ni iyanju e ba wa tun soro fun won ni won ba so ke sadura fun wa ka fi yen ma lo Subhanallah. Assalamu alaikum. Mo se tan microphone yin ni. Astaghfirullah. Mo gbagbe e ma. Oda. Ko se wala ko se wala. En ti mo si lo na ni pe e je ko ni kaluku pale mo dada. Ka si lo mo wi pe yen sin Olorun la ma ti si waju gbogbo nkan. Ka si lo mo bi awon afo ni sunna won e se malaika o.
won pe ra won fun yin angeli o won le sese telomina le dese won le se telomina le se amesi won olohun awon oni compromise e ododo lele ododo ni so ki yin wa bo da nisin ko wa je ku e o se mu bayi o se ti bayi e oju e e we ti e e ko da nka mo re won soro pe won bu awon sabe o wa re tin bu sabe yen mo ku ka jo gbagun ka jo gboju e ri ti pe yin to so yo ri be so en ti wa correct kini adanwo to kan le yoruba ni en tin be si je won ni ri nigbati kan ni kan lo woju mo dun mo lu men din logun kan ba be lowo kankan yin so olohun e to ni malaika jubilu go e ri won kan won tu jade bayi ah npo bu malaika yen npo bu obu sabe yen ah a tun wa ta siri ti na ka e ri en te ri bi lo ti so be ni en to gbe ori to tu fi te suba so olohun ati photo sewu won to fi so olohun be aba won ti won mu tan mu na be ile ke won bo ta kan la won kan olomo ile yoruba a mo fowo ra ibaje lori pabajulo awon kini tede n wo awon ni bidia yi ki se pato papo na o amo tori pe mo kolu temi se mi na ni kolu ti e na mo ba oja mi je mi na ni bo je je wallahi esin olohun ko yen esin olohun ko yen o ati mo awon o ki se pe eyan la fi dododo mo ama mo dolododo mo pelu nti won so ati nti won gbe dani kenu ti won so ati kini wa ati nti won gbe dani awon afa sunna mi na nipa je pa won sabe to daju wa lo gan won se masum won se nti o le dese so awon anabi olohun so nbe so lati ma fi nkeke ma ba personality awon fa sunna je abi lati ma fi nkeke ma ba awon afa esin je ko awon yi ti e kere awon o je nkeke nigba ti won so pe ibnu temia ko bi ko fe yawo ewon lo ku si ise to se niyan to fi le won o ni mo mo pa awon eyan lonu fatiwa re ni ti kan da pon abi ki na so to se ipe nta gbangba to se ipe rabiti rabiti lo awon sunna ikankan ni yo boda pa yin to se yi o esin esin o le to be ta lo si le to se nu sunna omo ya wa dada ko tu gbo dada nisin koko onu sunna o si gbianju ero ti gugu abado to ba do wa be lado pe asake omo ya mi won na tu ye leko nbe so awon e se ki se secret court la wa nse ta fi la fe fe ku si bi ta fa wa ba to ba ku si ni asa fe ba fa wa wo na ni a'udhu billah a be lo ka wa fa wo wo na eri so ama ododo di gugu e da lo olorun ko mu wa do ko se dada fun wa ka na o ma wo ka kiri ka wo social media ka kiri ewa won kini pelu ti won gbe dani esin ran lohun re fe wo ki se gangan tori pe to ni sunna ki la so to buru ten fi wa we bu kwara mu shin ta do gbe dani jola won mosk wo de ni ti won bombu le yoruba to so pa afa sunna lo lo be ori eyan wo le ri ti won ge ti won bori eyan se olowo to gbe social media to gbe kiri ati to ni won ge fun ni eran 3000 na ge fun won eran omo eyan na ge fun won 3000 naira 20000 naira awon ti won wa mu be se won sunna ni won te fi pin won bu kwara mu ita lo ba run abe obirin lowo re tan gbe ti o ti pose kan facebook nsin so ni sunna lo pere abusi to eke ran eran afa tin gba run abe obirin afa tin kon ka ori eyan mo lowo eh afa olo ti awon to ki wo jo gboju ota ti eyin wa fo ra won lori eh tori kan ba so ba je ti yin na ijo ti yan ba ti be si so dodo ati n tan mo pe ko da elomi o mo ori ori nte yin na ori nti egbesan yin le lori ni won so pe o meri wa wa nwa kakiri e jo wo to se kekere na ai bu bu tun gbe ki le mo pe a ma po gbe jun ta so na eh tun ta le tun mo a a'udhu billah wallahi to lo pe olo mo se wa la do lo to so kun kal ko lo du dede olo so fa nabi pe kini o wa nabi o first take him kama umet du o ga ba se pe la se anabi o le ye tele awan message yen ba wi kama ta se ka du ihan le kankan asasi kankan eh leri ya kankan kama ju da wa du bi olo wi anabi wi o so yi ti won na ti gbo yi e la afa sunna mo mu de ti gba won eyan je ki won mo dududu mo ka la ara ni wa ta won eyan wa nu na awon afa ti won ko gisi bi na ti po le ni jant ni sunna lo eri so ka se kini o ka jo mo correct awon aburu ti won se fe sin olon kolon wa ri kola latori olotu wa ustaz wa abdul hafiz to mi duri eyin te gbo ati gbo wa na ta won afa wa ka kiri afa wa abdul hakim kutubi ise olon eyi to naraja e kolon ba wa se fun won e ku se fawon afa wa sunna ka kiri ati gbo wa na lapapo ata yin te n bo wa na te n te lododo olon dapo mo fimi ati yin le mo je ka awon alaburu yi mo je won alaburu se fun wa si mu adu ori ibu mo je apada si be mo mo je ja owo tun mo na bebi re adanwo ti de bayan ti yin fi ni a ani to olon te ti wa so yin wo won le ti se asuna na bi wa won o gba mo ibi ta yi si lo n fe yi si olon mo je okiri ati yin subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilaik fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh
Kafi ilẹ̀ Ọlọ́run yóò jí wa rè. Ẹ bá wa kí gbogbo àwọn fámìlì. Ẹ ṣeun gan ni. Ok. Ó dà. Màá fi sí i. Màá fi sí i ká tó parí, inṣáàlá. Ẹ ṣeun gan ni. Jazakumullah khairan. Ẹ ṣeun gan sa. Alhamdulillah rabbil alamin. A dúpẹ́ lọ́wọ́ àwọn ṣéèkó wa. Ọlọ́run kí yóò bá wa san wọ́n ní ẹ̀sùn olóore. Ọlọ́run kí yóò bá wa lékun mímọ̀ wọn. Èyí tí wọ́n sọ fún wa lálẹ́ yìí, Ọlọ́run kó jẹ́ kí ó wúlò fún wa. Ọlọ́run kó má jẹ́ ó jẹ́ ìbálẹ́jọ́ aburú fún wa. Ọlọ́lá ìlà ìlọ́lá Muhammadu Rasulullah. Gẹ́gẹ́ bá a ṣe sọ, a bá àwọn ọmọ ìyá wa yìí, a bá wọn jà, a bá wọn ní èdè àìyedè. Níta àjọ ń sọ náà, àjọ ń sọ àlàyé ọ̀rọ̀ mímọ̀ fúnra wa ni. So kí Ọlọ́run kí ó ṣàánú wa. Gbogbo ibi tó ní kálukú wa bá kù sí ńbẹ̀ tá a bá ti ṣe lọ́run, Ọlọ́run kó ṣàforíjìn fún wa. Ọlọ́run kó wá bá wa fi yí àwọn náà pé n tá à ń sọ yìí kì í ṣe pọ́rọ̀ ọ̀jà, kì í sì ṣe pá ànífẹ́ àwọn àfáà wa. Ànífẹ́ àwọn àfáà wa, gbogbo àwọn àfáà yìí pátápátá la nífẹ̀ẹ́. Àmọ́ bá a ṣe nífẹ̀ẹ́ wọn tó, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn tó Ọlọ́run àtànẹ́bù Mahama. Àfáà wa ò gbọ́dọ̀ máa bú Ọlọ́run àbí kó máa bú ànábì àbí kó máa bú àwọn sàhábà. Bó jẹ́ àwọn àfáà àti tiwa náà ta kí ó lọ́dọ̀ wọn ní Madu Lára bí tán bá ń sọ tó tako Tọ́lọ́run àti Tànábì. Tán bá ń bú sàhábà, bá a ṣe ń sọ ìná la ṣe kọ̀yìn sáwọn náà. A níwo gbọ́dọ̀ wọn láti ké o. Bá a ṣe ń sọ ń gbangba iná la sọ fáwọn náà pé èyí tẹ̀ ń wí yóò sì nú ẹ̀yìn náà lẹ́kọ́ wa o. Àwọn tí tán tún Ìsìlám ṣe tán jẹ́ kó dúró làwọn sàhábà. Sọ Ọlọ́run kó bá wa ṣàánú àwọn ọmọ ìyá wa. Ọlọ́lá ìlà ìlọ́lá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń wò wá náà gẹ́gẹ́ bí àwọn sheikh ṣe fún wa nímọ̀ràn. Ẹ jẹ́ à ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìtàmà kọ́mẹ̀ntì káàkiri. Àwa náà wàhálà tá à ń dálẹ̀ káàkiri ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Gbogbo ń tà ń ṣe yìí láṣà káàntì ẹ̀ tó bá dijọ́ gbéǹde àlìkìyàmọ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Kọ́lọ́ má jẹ́ à ṣe rẹ́gbẹ́, Ọlọ́ má jẹ́ à ṣe lásán. Ọlọ́lá ìlà ìlọ́lá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ká tó máa lọ, kí n tún fi ọ̀rọ̀ dọ́kítọ̀ wa, ọ̀rọ̀ dọ́kítọ̀ Láíwọlá, ẹ jẹ́ kí n tún fi parí ẹ̀ kí a gbọ́ ohun tí wọ́n tún sọ. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا وحبيبنا ومصطفانا وقدوتنا محمد بن عبد الله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا فادا وقف مولون الحمد لله ابا تي او شيواني مسلمي ابا او تو كو اكو اجو نينو لالا ري ني اي البركه تي اواي اواني مؤسسه الاحسان الخيريه نيلو ابادان ني اجبي اولون دابا ني نو نيجيريا àbí ọlọ́run ọba subhanahu wa ta'ala ìjókòó wáyé ọlọ́run bá ní fi àlùbáríkà sí ike ọlọ́run àti ọlọ́run ọlọ́run kó máa bá nẹ́lú wa muhammed sọ́nà ọlọ́run aleyhi wa sallam kó máa bá gbogbo àwọn sahaba tí wọ́n jọ lo ìgbà kó máa bá gbogbo àwọn tàbí'ín àti gbogbo àwọn tí ó máa rin ojú ọ̀nà nẹ́bí ìlàyé omi ìyá àkí gbogbo àwa imam ká jẹ́ àìmọ́tò àṣàṣàtìrì ìsàlẹ̀ ìfẹ̀ríyà fún ìpàdé tẹ́lọ́nkárà pé kí a tó wá wà ní eléyìí ní ìpàdé olóṣooṣù tí a máa ń ṣe ní ààyè tí a wà yìí ká lè bá àjọ jíròrò lórí pé bóò ni àlámọ̀rí islam ṣe ń lọ bóò ni mọ́sálásí wa ṣe ń lọ bóò ni dáwà bóò ló ṣe ń lọ iṣẹ́ tá a gbé fún ẹnìkọ̀ọ̀kan bó ló ṣe ń ṣe é sí ó ní àdá fún wa níbi ìpàdé yìí ọlọ́run bá lè fi àlùbáríkà sí ọlọ́láhìlá ìdọ́lá ó tó di pé òdú wa lónìí ní ti oṣù yìí òun náà ni manzilatu sunnati annabawiyya fil islam manzilatu sunnati annabawiyya fil islam
ipo ti sunna nabi sallallahu alaihi wasallam so wa ninu islam ola wo ni be sunna pataki sunna ninu islam kini won pe sunna ga o ni a fe gbe wo loni o to wa di pe a wonu alamari lati bi ijeta ijerin o ni awon ate dise fọlu tin wa lori pe awon wo video kan ti won se ni markas agege ti won tin so ni be pe almadad arabi nigeri farun min almarkaz agege be farun ni ma ju je fun markas agege a akoko kakun sugbon enikan lo wan tan logo logo pe lati bi odun bi meta o ni mudirul markaz ash-sheikh habibullah o ni won tin so oro yi o ni tin so gbogbo mun opolopo mun sabat won so ti so ti to wa so ni markazu ninu ogba wa ogba markazu agege o tun wa tumo si pe won fe fi di kini yen won fe fi mule ni so lo fi wa je pe ani bukata si ki a soro die nipa re o be ke ti o si ye ki agbalago tun ma pa iro ti o ye ko ma ri be a ti olorun ba ko sanu wa igba te yen so pe awon dufa ti awon afa wa akoko ti o ko jade ni mahaj pe agege ni won ti wa keko so awon keko igba won keko tan wa gba shahada won pada si madu arabi awon eni yi looto ni wa sare ni tooto sugbon leyin igba won ti je oni mimo igba won ti je oni mimo ti won ti ja afa agba oni aba agba mahaj wa ba wa gege ni won wa so baba agba mahaj pe e yonda fun awon mi kan tun wa nisa fofa si lodo wa ni agege ikhlaso sin bela ri won ife tin bela ri won awon o kakun ife wa gan ikhlaso si wa bi tolorun ba ni alama ri gbogbo won kolorun ba di ke gbogbo won amen so that's why yonda fun pe awon meje ni won lo e lo si agege suba won yen igba won de be awon na won tun wa gbe awon ma ni baba baba don't say force charge e ka ko mo ba mo ke o ni e ki won to lo bo won o se pe awon ba agege won ko ponta ba kan na won o tun wa gba shahada agege so pelu ogun olorun won pada bo insha allah ta fo si pe won lori pe bo ni won se lo bo ni be se gba won de be so ko won ko sanu wa amen ah baba mudi ita ti o ba ye wa dada e ma je ki a ma soma e ma je ka ma soma eleyi o si je tuntun na awon sahaba nabi sallallahu alaihi wasallam ko kon ti ese ti won eti le ma won nige wa ti wa le ma won sahaba ti won je baba gbogbo muslimi ti won je ipile gbogbo muslimi so titi mahadu le dun wa pupo so ko lohun ba ko sanu wa bakan na igba te ni faro ni mahadu je fun markaz iji awa na le so pe markaz na je faro fun adabiya ori pe idan fi mule pe igba ti sheikh adam ti won fe demokaz le sheikh amaluddin al adabi awon ni won sai di eyan lo ba sheikh adam ije adabiya kan wa so pe markaz wo faro adabiya ni ka ko so be o se wa je pe inteni o le gba e wa fi lo elomi e da ko ijo tun ba oni ju bayi lo insha allah that's what we do wa so look at them here and so keep me mad at arabi nigeri madrasa to mustaqila to bi nafsiha okay o da go fun are ni walillahi alhamd abi allah wa subhanahu wa ta'ala ikere ati ikere ko ko ma ni shefu awa ba wa gana awa she ka ma didi la adabi ko ba di kewa awa she ka adam ali aluri ko ba di kewa ba awa wa gani mad al arabi she yu tara bi salam wa ba di kewa awa wa abubaki ni wo ko ba di kewa awa wa kharashi ko ba di kewa ko ku afa muslimi ko ba di kewa go mo won gbiyanju popo won gbiyanju popo ko ba di kewa a gbogbo ti wa file na olodum olodum ti o baje wala ilaha illallah ele je la yi ni soki fun ogbe ti o ba ye pe madu la arabi o ke se faro fun markaz wa dege kawa lo si bi idan le ko wa ti oni a so a ri ten to face you a ko sla bi si o wa so pelu ogbo olodum inna alhamdulillah Iroyin aya ni mo mu wa Iroyin aya ni mo gbede Fani
ni fe se se aji la se po pelu mura esun bi ke wa gbo al amana troubles and thoughts ni won pe gbogbo aye lati wa se aji rorun ati mura lana to fokan bale pelu opolopo anfani bi ibigbe irorun to sumo haram ni makka ati madina onje aje pon ni lalojojumo ti sabe wo sawon aye mo ni gbagbe pelu itosona awon onimimo itoju to pe fa won alaja atalaja anfani si so wa aji die die na tun be lodo won lati wa de ile ise ale amana troubles and thoughts awa ni ipinle oyo ni NH/1394 legba kilapa company idi kan ogun pa ibadan telephone 08134502484 09054645088 bakana latun wa ni ipinle ogun ni owo mi tore central most idi ababe okuta telephone 08035242318 00059572761 bakana latun be ni ipinle kwara ni number 4 kolabukoye street Alan Peace Hotel, Lanyi Uni, Lanyi Bus Terminal, Tanke Ilorin. Telephone 08108176514. Bakana lakale si oke okun ni orile de North America. Ni number 26, Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +120 4914 1974. +234 7020 8789. Ali Amana Travels and Tours. Kasoro Kaba Bay, inye gani logo wa. Akasoso alahuni be. Ni pa kadara tolong seto luri ara ye oma dama la ilaha illallah akasoso alahuni be la ilaha illallah akasoso alahuni be emi oni ba wa se bo ma emi oni ba wa Oh, God, so, so, I don't need you back.
kan soso Olorun ni nbe emi o ni ba wa se baba.